This is Heritage Television, London. On Boiling Point today, we have Professor Banji Akintoye in the house, with Erelu Abiki Hardy discussing the hot issues around his leadership of the Yoruba people. This program is in association with Crystal Africa Television. Hope you enjoy it. Ẹ káàárọ̀ nílé lóko níbi tí ẹ ti ń wò wá láti iléeṣẹ́ wa Heritage Multimedia Television pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ Crystal African Television. Mo kí yín ní gbogbo ibi tí ẹ ti ń gbọ́ wá. Ẹ kú òwúrọ̀ tó bá jẹ́ òwúrọ̀ lẹ́wà lọ́dọ̀ yín, tó bá jẹ́ àṣálẹ́ ẹ kú àṣálẹ́, tó bá dẹ̀ jẹ́ ọ̀sán ẹ káàsán. Gbogbo àkókò tí ìbá jẹ́ mo kí yín wípé ẹ káàbọ̀ sórí ètò láti iléeṣẹ́ wa Heritage Multimedia Television. Mo kí yín lọ́kùnrin lóbìnrin lónílé àti àlejò. Mo kí gbogbo wa ẹ kú òwúrọ̀, ṣe dáadáa la jí. Ó tójọ́ méjì mẹ́ta, mo nígbàgbọ́ lọ́kàn mi pé àlàáfíà ni mo bá yín. Ǹjẹ́ a gbé Ọlọ́run ga, ọba àkọ́dá ayé aṣẹ̀dá ọ̀run, ọba tó fún wa ní ojú tá a fi ń rí, ọba tó fún wa nímú tá a fi ń mí, ọba tó jẹ́ ká lẹ́nu wa tí ọ̀rọ̀ ti bẹ̀ jáde. A gbé Ọlọ́run ga nítorí pé kì í ṣe mímọ̀ ṣe wa bí kò ń ṣe oore ọ̀fẹ́ Ọlọ́run àti àánú tí a rí gbà ní èmi àti ẹ̀yin fi wà láyé tá a fi wà láàyè. Nítorí náà a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pàápàá fún ọjọ́ èní èyí tí ó wáyé yìí. Ohun tí a fẹ́ bára wa sọ lónìí ó ṣe kókó, ó ṣe pàtàkì. Erelu Táyé ṣe ìṣẹ̀rí ọlọ́fin Àbíkẹ́ Adé òun ni orúkọ mi. Lónìí àyè wà láti bá bàbá wa sọ̀rọ̀. A ní bàbá wa tí gbogbo wa mọ̀ bí ẹni mọ owó, tá a sì mọ̀ bí páàmù ọwọ́ wa, ìlà ọwọ́ wa ló ń jẹ́ bẹ́ẹ̀. Bàbá wa, our father, bàbá tó ju bàbá lọ, Professor Banji Akintoye. Gbogbo ọmọ Èkìtì kété níbikíbi tẹ́ ẹ wà, ẹ bá mi fi ètò yìí ránṣẹ́ sílé. Nítorí tá a bá rí ọmọ wa tó ń ṣe gudugudu méje tó kọjá yàyà mẹ́fà, ó yẹ ká gbé wọn lárugẹ.
bàbá ni mò ń sọ̀rọ̀ nípa wọn kì í ṣọmọ wa bàbá ni wọ́n jẹ́ wọn dẹ̀ kì í ṣọmọ mọ́ ṣùgbọ́n tí a bá ń lo ọmọ a fi ń ṣe àkàwé ọ̀rọ̀ ni nítorí náà gbogbo Èkìtì ní gbogbo àgbáyé níbi tẹ́ bá wà ẹ bá mi share ètò yìí gbogbo ọmọ Yorùbá pọ́nbélé ọmọlúwàbí ilẹ̀ Yorùbá níbi tẹ́ bá wà ẹ fìdílé nǹkan ẹ jẹ́ ká jọ sọ̀rọ̀ gbogbo ọmọ Oòduà ọmọ odù tó bí ìwà níbikíbi tẹ́ bá wà ẹ jẹ́ ká jọ ṣe àpérò ẹ bá mi ké sí ọmọdé àti àgbà ọkùnrin àti obìnrin torí pé ọmọdé gbọ́n àgbà gbọ́n òun ni àfẹ̀dálẹ̀ ìfẹ́ nítorí náà gbogbo wa lọ̀rọ̀ yìí kàn lọ́kùnrin lóbìnrin nígbà míì wọ́n á ní a máa ṣe àhesọ ohun tí a ò mọ̀ wàá kàn máa gbé káàkiri lénìí ọ̀rọ̀ wà a máa yànnàná ọ̀rọ̀ lónìí a máa fi ojú ajé konísọ̀ tó bá rí bẹ́ẹ̀ ẹ bá mi pera wa ẹ bá mi pé gbogbo ọmọ Odùduwà àti pọ̀ tó hot point òun la wà lónìí òkodoro ọ̀rọ̀ a máa sojú abẹ níkò a máa mú níbi tí egbò yẹn gangan wà a máa lọ mú jáde láti wòsàn a máa fẹ́ ojú egbò yẹn gan tí ò bá ṣọ́ra láàárọ̀ yìí tó bá rí bẹ́ẹ̀ ẹ fún mi ní àyè bí ìṣẹ́jú méjì sí ní kí n tó di pé mo gbé bàbá wa wọlé mo fẹ́ ká pọ̀ jù báyìí lọ èní yìí ò kì í ṣọjọ́ iṣẹ́ fún ọ̀pọ̀lọpọ̀ wa nítorí náà ẹ bá mi fi ètò ìṣọwọ́ sí gbogbo ènìyàn láti iléeṣẹ́ wa Heritage Multimedia Television òun náà lẹ ti ń wò wá tẹ́ sì ti ń gbọ́ wa pẹ̀lú àpapọ̀ iléeṣẹ́ Crystal African Television ẹ jẹ́ kán bá wa gbé national anthem yẹn sí lẹ́ẹ̀kan sí kí ẹ lè bá mi fi ètò yìí ṣọwọ́ sí gbogbo ènìyàn mo fẹ́ kó kárí gbogbo àgbáyé mo mọ̀ wípé a sì tún máa wò ẹ̀yin tẹ́ wà lórí YouTube a mọ̀ pé wà ń bẹ̀ tẹ́ ń wò wá àdúpẹ́ pọ̀ lọ́wọ́ yín ẹ̀yin náà ẹ bá wa pe àwọn èèyàn sí ẹ̀yin tẹ́ dẹ̀ wà lórí gbogbo social media bóyá Instagram ni bóyá Facebook ni bóyá ń tweet ẹ̀ lọ́wọ́lọ́wọ́ ni ẹ jẹ́ ká jọ pé sórí ètò yìí àti ìpọ̀ tó ó yẹ ká pọ̀ jù báyìí lọ ẹ bá wa gbé anthem yẹn sí lẹ́ẹ̀kan sí kó tó di pé a ó máa tẹ̀síwájú ẹ jẹ́ ká fi ètò ìṣọwọ́ sí gbogbo èèyàn ẹ jẹ́ kó lọ sórí gbogbo platform wa pátápátá ní ọlọ́kùnúnjọ̀kan ẹ jẹ́ kí eku ilé kó sọ fún títà ẹ jẹ́ kí ẹyẹ ilé kó ké sí ẹyẹ òde wípé ọ̀rọ̀ ti tó àsìkò ọ̀rọ̀ lèèyàn máa ń sọ àsìkò sì ti tó tá a fẹ́ sojú abẹ níkù mo ní bàbá wa níkàlẹ̀ kí n tó gbé wọn wọlé ó tiẹ̀ ṣe ẹsẹ̀ tó gbẹ̀yìn á tún kọ nínú àkọmọ̀nà orin ilẹ̀ Yorùbá ọmọ Oòduà ẹ jẹ́ ká kọrin yẹn lẹ́ẹ̀kan sí kó tó di pé a ó máa tẹ̀síwájú mo fẹ́ èèyàn ẹ ṣé mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín aláṣẹ iléeṣẹ́ Heritage Multimedia Television ọmọ odù tí ìwà bí ní bàbá wa ọ̀gbẹ́ni Adé Thomas
ní gbogbo ìgbà ẹ rí wípé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ Oòduà ó jẹ wọ́n lógún. Kì í ṣèyẹn nìkan, pé ká máa sọ òdodo ọ̀rọ̀, kí á má máa ṣe àhesọ, ká máa mú òkodoro ọ̀rọ̀ wá sí etí ìgbọ́-yín, òun ni ó jẹ bàbá wa aláṣẹ iléeṣẹ́ Heritage Multimedia Television àti Crystal African TV. Ó jẹ wá lógún lọ́pọ̀lọpọ̀. Nítorí náà ní gbogbo ìgbà tẹ́ bá ti rí wa, ẹ̀yin náà ti mọ̀ wípé òdodo ọ̀rọ̀ lẹ máa gbọ́ láti iléeṣẹ́ yìí. Mo kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀. Ẹ tètè fìdílé nǹkan o, ẹ rí tíì tèmi ni mo gbé síwájú yìí. Ẹ̀yin náà ẹ ṣe tíì, ẹ ṣe coffee, ẹ ṣe chocolate, ẹ jẹ́ ká jókòó hot chocolate. Ẹ jẹ́ kí gbogbo wa ká jọ gbọ́rọ̀. Àsìkò ọ̀rọ̀ ní a lè gbé breakfast wa pẹ̀lú. Ẹ jẹ́ ká jọ gbọ́. Bí mo ṣe sọ wípé mo lọ sí ìlú Nàìjíríà, a lọ gbé bàbá wa. Erelu, if you can hear me, I'm sorry to interfere. Uncle Tomba Baba ṣe kini yẹn, ẹ jọ̀ọ́ ẹ send the number yín sí mi. So in case there is any problem, I can actually call you directly. Mi mọ̀ bóyá audio wà ńbẹ̀ nísìnyí. Uncle Tomba Baba ṣe kini, ẹ jọ̀ọ́ ẹ send the number yín sí mi. Ẹ send the number yín sí mi because mi rò pé audio wà níbẹ̀ so that we can continue. Thank you. Erelu, I'm sorry for that. Yeah, go ahead, Erelu. So, ẹ má bínú fún that short interference, ẹ má bínú. Lẹ́ǹkan sí a dúpẹ́ pé a pè yín, ẹ jẹ́ wa, ẹ sì dá wa lóhùn. Ẹ bá wa fi ètò yìí ṣọwọ́. A gbé bàbá wa Professor Banji Akintoye, the Yoruba leader, tí a mọ̀ wọ́n sí boiling point, at least is hot boiling point. Ó hot náà ni, tó bá ń boil, ó ń hot náà ni. Àwọn nǹkan tó ń lọ káàkiri gbogbo àgbáyé, wọ́n ní ẹnu oníkàn òun láti máa ń gbọ́ pọ́n. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń sọ nǹkan tójú wa ò tó, ọ̀pọ̀lọpọ̀ wa la dẹ̀ ń sọ àhesọ ọ̀rọ̀. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ bá dé, tí wọ́n ní tó bá di ojú ṣíṣu, Èkìtì á wí ùdí á là. Tó bá tó time tó yẹ kí èèyàn kó ṣe number 2, ó di dandan kí nọ́ọ̀sì yẹn kó give way. And that is the meaning of what I just said. Nítorí àsìkò tí wá tó ń sìn láti mọ kí ló ń ṣẹlẹ̀, níbo la bá dé, níbo la ń bá lọ, pàápàá lórí ọ̀rọ̀ bàbá wa Professor Banji Akintoye, lórí YWC àti ìlànà ọmọ Oòduà. A fẹ́ gbọ́ kókó inú ìròyìn, a fẹ́ mọ̀ bó ṣe ń lọ. Gbogbo àwa aláhesọ, gbogbo àwa tá a bá mú ọ̀kan tá a máa papọ̀ mọ́ èjì tó máa dòdìndì mọ́ wa lọ́wọ́, ẹ jẹ́ ká tẹ́tí léko ká lè gbọ́ dáadáa gbogbo ohun tó ṣẹlẹ̀, ìdí tó sì fi ṣẹlẹ̀ pàápàá. Tó bá rí bẹ́ẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ bàbá wa nítorí ó dàbí pé voice yẹn kò jáde níbí. Ẹ jẹ́ ká bí ọ̀bẹ ṣe pa, bí iṣu ṣe bó ṣe kú, bí ọ̀bẹ dẹ̀ ṣe pa, a fẹ́ gbọ́ láti ọ̀dọ̀ bàbá wa Professor Banji Akintoye. Mi ò mọ̀ bóyá bàbá ti wà ńbẹ̀. Tí wọ́n bá ti wà ńbẹ̀, ẹ jẹ́ ká kọ́kọ́ kí wọn wípé bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Ọlọ́run tiẹ̀ ti dá wọn sí. Bàbá tó ń lọ sí 86 years. Lójú ẹ̀mí wa báyìí 190. Lójú ẹ̀mí wa báyìí 100. Tí Ọlọ́run bá tún fẹ́ tó fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn, bàbá yẹn á pé 120. Nínú ìlera àti àlàáfíà, òun ni a fi ń gbàdúrà fún bàbá wa. Èmi lọ sí Èkìtì, inú mi máa ń dùn tí mo bá rí ọmọ ìlú mi tó bá ń ṣe dáadáa, bàbá mi nìyẹn. Òun ni mo máa ṣe ń kí wọn, màá kí wọn lọ́sọ̀tún, màá kí wọn sósì. Torí a kì í lápá bàbá ká má ní tìyeye. Bẹ́ẹ̀ ni, Èkìtì kété ni ó kún o. Ní káàbọ̀ sórí ètò yìí, nítorí pé bàbá Akintoye bẹ̀ á lérè òní, á jẹ́ o abẹ́mọ̀ ìkọ́ṣẹ́ orí, á jẹ́
Bàbá Akintoye bẹ̀ àlùṣe òní. Àjẹ́ o abẹ́mọ ikọ́ṣẹ́ orí o. Àjẹ́ ọ̀títà mọ ikọ́ṣẹ́ òdì o. Àjẹ́ ò bá wégele ìrónkẹ́ o. Àjẹ́ ò bá wọ bàtà ìgbémi ga o. Àjẹ́ o abẹ́mọ ikọ́ṣẹ́ orí o. Àjẹ́ bàbá ẹ káàbọ̀. Ṣé bàbá ti wà ńbẹ̀? Ṣé wọ́n ń gbọ́ mi? Ó dàbí pé à ń retí bàbá. Wọ́n gbọ́ wọ́n wà ńbẹ̀ gbogbo ṣùgbọ́n ọ̀rọ̀. àgbọ́ wọn wọ́n wà ńbẹ̀ àwa ni àgbọ́ wọn so uncle yẹn láti send number wọn as soon as possible kàn ṣe link yẹn padà again kàn reconnect through that link again àgbọ́ wọn mọ́ ẹ má bínú. Ẹ má bínú ẹ̀yin èèyàn wa, wọ́n là gbọ́ bàbá. Bá a ṣe ń retí kí a lè gbọ́ bàbá, gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò yìí. Ẹ má gbàgbé Gofundme tá a pè ní Yoruba Rescue Fund. Yoruba Rescue Fund, Heritage máa bá wa pin ẹ̀ ń sìn. Ẹ jẹ́ kí gbogbo wa ká lọ dá sí i. Nítorí ọ̀rọ̀ yìí ọ̀rọ̀ gbogbo wa ni. Kò ń ṣe ká kàn máa rojọ́ bí ìpẹ́ẹ̀rẹ̀ ká má tiẹ̀ lè ní ibì kankan tá a dúró sí. Gbogbo wa là ń sọ wípé bó ṣe wà yìí o, a fẹ́ kúrò. A dẹ̀ ti ń débẹ̀ o, a ti débẹ̀. Àwọn kan tilẹ̀ bá mi sọ̀rọ̀ láti Amẹ́ríkà ní ìdajì. Wọ́n ní ó dàbí pé momentum yẹn ti slow down. Àṣẹ nǹkan kan nípa Odùduwà mọ́. Kì í ṣe gbogbo ọ̀rọ̀ èèyàn ń sọ ìta. Ìdí nìyẹn tí ẹ fi gbọ́ nǹkan. Ṣùgbọ́n Sọlá wípé ló jọ o, a dẹ̀ bá àbẹ ọkọ̀ táwa àwẹ̀ tí àwọn bá wa ká lọ. Ẹ jọ̀ọ́ ẹ lọ sáìnì Gofundme yẹn. Ó ṣe pàtàkì kí gbogbo wa ká lọ fowó sí Gofundme yẹn. Wọ́n pè ní Yoruba Rescue Fund. Arábìnrin kan tí mo máa ṣètò fún lọ́jọ́ ọ̀la tí wọ́n tiẹ̀ lọ fúrọ́ọ̀dù wa, àwọn náà lọ dá sílẹ̀, orúkọ wọn wà lọ́wọ́ mi. Kódà fọ́tò wọn wà lọ́wọ́ mi. Àwọn náà lọ gbé kalẹ̀, wọ́n láwọn náà tún lọ sí Yoruba Rescue Fund. Kí ló ṣe àwa ọmọ Yorùbá tí ìbàjẹ́ ti bayé ọ̀pọ̀lọpọ̀ wa jẹ́? Tó jẹ́ pé ta bá rí nǹkan tó ń dára, a fẹ́ fà wálẹ̀. A ti mọ̀ pé ó lè lárábìnrin yẹn fẹ́ fi jà gbogbo wa láàmú. A dẹ̀ ti rìpọ́ọ̀tì ẹ̀ fún Gofundme. Gofundme táwa ṣí yìí tí gbogbo Yorùbá ni, kò sí bàbá ńlá bàbá kú anybody tó lè yọ sísì níbẹ̀. Sísì ẹ̀ ò lè sọnù. Àfi tẹ́mi onítọ̀hún bá fẹ́ parẹ́ ló kù. Kọ́bọ̀ ò lè sọnù níbẹ̀. Owó Yorùbá ni, owó gbogbo wa ni. Kì í ṣowó bàbá ńlá mi, kì í ṣowó tiyín. Gbogbo ìpínlẹ̀ Yorùbá, gbogbo ọmọ tó ń bí nílẹ̀ Yorùbá àti tán ṣẹ̀ máa bí, àwọn ni wọ́n ní owó tá à ń sọ nípa ẹ̀. Tá bá wá rí ẹnìkan tó ń lérò wípé ṣe ni wọ́n fẹ́ kó jẹ. Gbogbo ẹni tó bá lérò yẹn, tó ti ẹ̀rọ lọ́kàn ẹ̀ pé òun fẹ́ kówó yẹn jẹ, àbí àpò òun lòun fẹ́ kówó yẹn sí, alálẹ̀ Yorùbá ò ní jẹ́ kó lè ṣe é. Ṣó ti yé yín? Ìsáídà kí ẹ̀mí ẹ̀ má dijọ́ kejì, àbí kí alálẹ̀ gbé àìsàn lé lọ́wọ́, kó má rojú ráyè láti ẹ̀ ti lè ronú pé òun fẹ́ kówó jẹ. Eléyìí gbogbo Yorùbá ló wà fún. Yoruba Rescue Fund ni ohun tí wọ́n pè é. Àwọn Ìgbò ti ṣe, wọ́n ti gbowó ńláńlá rẹpẹtẹ billions ní àkáǹtì wọn. A ní kí Yorùbá ṣe é ṣe lágbógun tì. Kí ló ṣe wá? Ẹ̀yin náà lẹ kọ́kọ́ máa sọ̀rọ̀, ẹnu Yorùbá ò kò, ẹnu wa kò. Ẹ̀yin lẹni ibi. Ẹni bí dẹ̀ mọ rẹ̀, wọ́n ní ẹni bí mọ rẹ̀ òun ẹni tó máa sọ fún ni. Ẹ dẹ̀ ti mọra yín. Ẹ ti rí i pé gbogbo wa bọ́ síta ti sọ̀rọ̀ nípa Gofundme yìí. Gbogbo àwọn bàbá wa ni wọ́n dẹ̀ mọ̀ sí Gofundme yìí. Gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá àtọmọdé àtàgbà ni wọ́n mọ̀ sí Gofundme page yìí. Ẹ̀yin kan tó wá lọ ń ṣí mi, olè ní. A dẹ̀ mọ̀ yín, a máa gbójú yín jáde. Èmi o, mo máa gbójú yín jáde.
tí ọ̀nkú tó wà ní nàìjíríà tí wọ́n bá ń gbọ́ mi mo máa pè é lórí nọ́mbà bàbá nísìnyí ẹjọ́ ẹ gbé ọ̀nkú tó wà ní nàìjíríà tí ẹ bá ń gbọ́ mi mo máa pè é lórí nọ́mbà bàbá nísìnyí ẹ gbé ká tó máa continue ọ̀nkú tó wà ní nàìjíríà tó ń bá bàbá ṣe kíní wọn mo máa pè é lórí nọ́mbà bàbá nísìnyí ẹjọ́ ẹ gbé sà. ẹ máa pè wọ́n jẹ́ káwọn máa ṣètò tiwa lọ tẹ́ bá get through ẹ jọ bí mo ṣe ń sọ lọ fún yín gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ ká lọ fowó sí i mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tó ti ń ṣe kò sí iye tó kéré jù kò dẹ̀ sí iye tó pọ̀ jù mo dúpẹ́ lọ́wọ́ àwọn tó fi láti £1 títí dé 1000 bàbá wa ẹni ọkàn àti ẹ̀mọ̀ bóyá ọkùnrin bóyá obìnrin wọn ní anonymous ni odidi £700 ni wọ́n fi síbẹ̀ a ní oní £100 náà tí wọ́n claim anonymous ẹlòmíì dẹ̀ forúkọ ẹ̀ sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn la fẹ́ máa rí ẹ jẹ́ ká tọwọ́ wa bàpò right yín sí owó yẹn náà ni right mi ni right àwọn tó wà ní ìpínlẹ̀ Yorùbá lọ́hùn gbogbo wa la jọ ní owó yẹn a ní ó ń bọ̀ àwọn là ń dẹ́ẹ̀dẹ́ ọ̀lẹ ni wá number 1 ọ̀lẹ ni wá number 2 àtúlẹ̀ ìrànwọ́ wa ń ṣẹ́ ẹlòmíì ò lè yọ̀dí kò dẹ̀ lè sọ̀rọ̀ ó kàn jókòó kọwọ́ gbénú bíi tatọ̀ lé ni ṣùgbọ́n nígbà tówó tún délẹ̀ tó tún yẹ ká máa propagate pé Gofundme yìí kó lè tètè débi tó ń lọ nítorí tó bá ṣẹlẹ̀ pm oúnjẹ la fẹ́ fi rà oúnjẹ ìtẹ̀síwájú fún gbogbo wa wípé kébi má pa wá n tá a fẹ́ fi ṣe nìyẹn àwa ní kí gbogbo wa lọ máa tọwọ́ bọ̀ ọ̀pọ̀lọpọ̀ wa àárí bó tiẹ̀ jẹ́ pé ìbáà jẹ́ £1 ìbáà jẹ́ £5 ìka owó òdọ́gba gbogbo ohun tẹ́ bá ti fi síbẹ̀ òun náà ni a gbà tí gbogbo wa dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin highest bidder tí Ọlọ́run ràn lọ́wọ́ náà tẹ́ ń fi 700 tẹ́ ń fi 500 tẹ́ ń fi 100 àdúpẹ́ lọ́wọ́ yín a sì mọ̀ pé àwọn èèyàn sì wọ́n ń tẹ̀sì ẹ̀ wò ni wọ́n fẹ́ mọ òdodo tó wà ńbẹ̀ tí wọ́n bá ti mọ òdodo tó wà ńbẹ̀ ó ní 1 million máa wà tó máa fi síbẹ̀ nítorí pé tẹ́ bá wá the best surgeon ní all over the world ọmọ Yorùbá ni tẹ́ bá wá the best lawyer solicitor nurses teachers Yorùbá lẹ ti máa bá akàwé dé ojú àmì ni àwọn tó ní airports Yorùbá ló wà nídìí ẹ̀ so àwọn tó yìí máa fún wa ní millions pounds dollars wọ́n wà ńbẹ̀ wọ́n ń wo bó ṣe ń lọ ni wọ́n fẹ́ make sure pé lóòótọ́ àti lódodo kì í ṣe pé wọ́n fẹ́ kó owó yìí jẹ ó wà fún Yorùbá ni tó bá tásìkò tá a fi wípé wọ́n nídìí nǹkan kan ní ilẹ̀ wa lọ́hùnún pé wọ́n nídìí náírà kan ni a máa ní ohun tí wọ́n ń pè ní evidence base tí wọ́n máa gbé ìwé wá tó máa kọ nǹkan tó fẹ́ fowó ṣe tí gbogbo àgbáyé máa gbọ́ sí kó tó di pé kọ́bọ̀ jáde nínú owó tẹ̀ ń fi síbẹ̀ yẹn so ẹ fọkàn yín balẹ̀ mi ò mọ assurance tá a tún fẹ́ fún yín tójú yẹn náà lọ wípé ọjọ́ ọ̀la wa máa dára ó tilẹ̀ ti ń dára ọ̀pọ̀lọpọ̀ wò wípé a sọ̀rọ̀ Odùduwà wọn ṣe nǹkan kan ó dàbí pé ó ti ń kú kò kú síbì kankan o ẹ máa tó gbélé gbọ́ kò kú síbì kankan ẹ máa tó gbélé gbọ́ mi ò ní sọ jù bẹ́ẹ̀ yẹn lọ àwọn Yorùbá àwọn bàbá wa àwọn ìyá wa wọ́n ní ààbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí tó bá ti dénú ẹ̀ ó máa ṣe kíni ó máa dòdìndì mo ń sọ fún yín mo fi ìfẹ́ Ọlọ́run mo fi ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run sọ fún yín wípé àní pẹ́ bọ́ lọ́wọ́ oko ẹrú ó dá mi lójú mo mọ̀ ni tí n bá sọ bẹ́ẹ̀ fún yín ẹ gbà mí gbọ́ ẹ wá lọ fi owó síbẹ̀ nítorí nígbà tí a bá máa nídìí owó yìí ṣégbà yẹn la ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa sáré ẹtàskẹtà ẹ má jẹ́ kó dìgbà yẹn ẹ jẹ́ káwa náà pọnmi sílẹ̀ dòǹgbẹ bí àwọn Ìgbò ẹgbẹ́ wa á dẹ̀ júṣe fún wa ẹ jọ̀ọ́ ẹ bá wa pín ní Gofundme yẹn o ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run èmi bí n ṣe ń bá yín sọ̀rọ̀ ni mò ń ṣíà ètò yìí wọn gbowó ká ṣíà lọ́wọ́ wa ẹ bá wa ṣíà bí wọn bá wá tá a wà ń bíbà 83 tí gbogbo wa bá ṣíà tá a tún gbé lọ sórí WhatsApp wa ẹ wò gbogbo àgbáyé ló máa rí ẹlòmíì ò gbọ́ ń pẹ́ àwa la máa sọ fúnra wa ẹ jẹ́ káwa náà fúnra wa ká jù sí àwọn èèyàn wa pé Gofundme yìí Yorùbá Rescue Fund
òun là ń sọ nípa ẹ̀. Ẹ bá wa tọwọ́ bọ̀, ájúṣe fún wa. Gbogbo wa la máa jọrọ̀ ilẹ̀ náà, ipò ẹnì kọ̀ọ̀kan nínú wa kò ní ṣòfò. Àní wẹ́nikẹ́ni tì nígbà tí àsìkò náà bá tó ti ń kanlẹ̀kùn wa báyìí. Mo rò báwọn bàbá ti dé báyìí. Ó dà, a ṣì ń retí wọn. Ẹ má jẹ́ ká gbàgbé, gbogbo ẹ̀yin agbẹ̀yìnbẹbọ jẹ́, ẹ lọ yíwà yín padà. Ẹ̀yin ọmọ Yorùbá ìkà. Èrèlú, ẹ má bínú sí mi again. Bàbá wa ti dé. Ẹ tó ń bá bàbá ṣe kíní yẹn, ẹ jọ̀ọ́, ẹ disconnect. Ẹ lo link yẹn padà láti bẹ̀rẹ̀. Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀lú link yẹn ká lè gbọ́ voice bàbá. Gbọ́ voice bàbá rárá. Ṣóyè yín, ọ̀nkú tó ń bá bàbá ṣe kíní, mo need nọ́mbà yín. Ẹ pè mí nísìn kẹ́ tó continue, kẹ́ tó ṣe yẹn. Ẹ pè mí gbogbo nọ́mbà tí yín, mo need nọ́mbà tí yín sà. Ẹ ṣé. Èrèlú, ẹ máa sọ̀rọ̀ tí yín lọ náà. Ẹ bá wa pin Gofundme sir, ẹ bá wa pin ẹ̀. Àwọn èèyàn ní ìdí ẹ̀. Ìrànlọ́wọ́ tí a lè ṣe fún wa, òun náà ni pé kí gbogbo wa ká ṣe kí ni? Ká bẹ̀rẹ̀ sí pín kíní yẹ́lẹyẹ̀lẹ kiri. Yorùbá Rescue Fund. Ẹ̀tọ́ yín ni, ẹ̀tọ́ àwọn ọmọ yín ni, ẹ̀tọ́ àwọn ọmọ tá àti ìbí ni, ẹ̀tọ́ ilẹ̀ Yorùbá ni. Gbogbo ẹni tó bá ti darapọ̀ mọ́ Yorùbá, bóyá ní Cuba ni, bóyá all over the world ni, ní gbogbo ibikíbi tí wọ́n bá wà, tí wọ́n kalẹ̀ sí, ẹ̀tọ́ yín ni. Kò dẹ̀ sẹ́ni tó máa fi dùn yín. Legacy tiwa làwa ń fi sílẹ̀ yìí o. A dẹ̀ ní jẹ́ kéléyìí kó bàjẹ́. Tá a bá rí àwọn tó ń lùlù kówókówó, orí wọn ló máa wó sí. Àwọn ò ní jẹ́ kó bàjẹ́. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa fi ránṣẹ́. Ètò yìí tá à ń ṣe lọ́wọ́ yìí, ẹ bá wa gbé lọ sí orí gbogbo social media so that kí àwọn èèyàn kí wọ́n lè tọwọ́ bọ owó Gofundme, kán lè bá wa bu owó lù ú, kó lè tètè pọ̀. Láti bí ìjọ́ mẹ́ta tá a ti ń ṣe, èmi tiẹ̀ ní láti dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, pàápàá ẹ̀yin tẹ́ ti tọwọ́ bọ̀. Mo kí admin wa Princess Abíọ́lá orí adé tó àbíwá pẹ̀lẹ́, ẹ ṣé mo dúpẹ́. Kẹ́hìndé Adéyanjú, ẹ ṣé mo dúpẹ́. Ẹ bá mi share. Àdẹ̀ tí ìrọ́wọ́ yín nínú Gofundme yìí, ẹ bá wa dá sí i. Nítorí pé àìsí ń bẹ̀, òun ni àbá wọn dá sí i. Ẹ bá wa dá sí i. Bashiru Mustapha Mamerelu, tell us about the other Gofundme they open so that we know about it, ma. Òun náà ni mo ti ń sọ yẹn. A ti report the Gofundme tí ẹlòmíì lọ ṣí. Ẹni náà, orúkọ ẹ̀mí o, kíní kan, mi fẹ́ fún yín ní wrong name torí màá gbé fọ́tò ẹ̀ jáde. Ẹni sùúrù tó bá dọ̀la, màá gbé fọ́tò onítọ̀hún yẹn jáde tó lọ ṣí Gofundme ní the same orúkọ táwa fi ṣí Yorùbá Rescue Fund. Any other one, àmọ́ ń pẹ́ o. Eléyìí tá a mọ̀ ń pẹ́ o ní Yorùbá Rescue Fund. Tẹ́ bá máa pè mí, tẹ́ máa pe the likes of David Hamilton, tẹ́ máa pe AY, tẹ́ máa pe Koiki, tẹ́ máa pe Heritage, tẹ́ máa pe Gbẹ̀du, tẹ́ máa pe Ojásọpẹ́, tẹ́ máa pe Kéèké, Pastor Kéèké Kọ́láwọlé, tẹ́ máa pe Ààrẹ Amaruf, tẹ́ máa pe Alágbàlá, tẹ́ máa pe Uncle Debo ní Amẹ́ríkà, tẹ́ máa pe Dr. Ilésanmí ní Canada, tẹ́ máa pe Ààrẹ Kúrúnmí ní Germany. Èyí táwa mọ̀ sí yẹn, òun ni wọ́n ń pè ní Yorùbá Rescue Fund. Eléyìí tí gbogbo àgbáyé ni. Ṣé rí i pé kò sí ìlú tá a ti lọ mú èèyàn wá so that ẹnìkan ìjáwádé èèyàn kan kò tiẹ̀ lè tánìṣì méjì Yorùbá Rescue Fund yẹn. Àwọn tí wọ́n fẹ́ duplicate ẹ̀, odidi obìnrin ni, òun ló fẹ́ jalè. Let me tell you one thing. This lady in person, mo rò bí ńgbà tó ti rí pé a ti kọ lẹ́tà sí Gofundme, tí Gofundme dẹ̀ ti mọ̀ ń pẹ̀, tán ti ní kò lè ṣeé ṣe fún un. Ó ní láti wá sí eléyìí tá à ń ṣe lọ́wọ́, ó wá lọ fi £5 síbẹ̀. Ṣé ti rí wípé wàhálà àwa Yorùbá ó ti pọ̀ jù? Àwa la máa sọ pé Adégún, àwa náà la tún máa ní Adé Ògún. Kí ló dé tó jẹ́ wípé ìwà wa burú jáì síra wa? Bí àwọn kan ṣe ń gbé lọ sókè, làwọn kan máa fà á pé kó wálẹ̀. Odidi obìnrin bíi tèmi àtẹ̀yìntọ̀. Nǹkan tí wọ́n ṣe fún gbogbo ilẹ̀ Yorùbá, ìwọ lọ kọ́pì ẹ̀. Ìwọ náà ò fẹ́ fi jalè, olè ló fẹ́ fi jà. Olè olójú kòkòrò, àbìkan òkú. Nǹkan tó fẹ́ fi ṣe nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run tètè túnú àṣírí ẹ̀.
ìní òṣọjọ́ ọ̀rọ̀ ẹ̀. Ẹ̀yin tẹ́ ń béèrè lọ́wọ́ mi, a ti ṣe àtúnṣe Yorùbá Rescue Fund òun lorúkọ. Gbogbo àwa tí mo dárúkọ yìí, gbogbo wa la wà ń bẹ̀ o. Èyí tí mo mọ̀ nípa ẹ̀ nìyẹn. Ohun tí mo mọ̀ nípa ẹ̀ lèmi sọ. Ohun tẹ́mi ò mọ̀ nípa ẹ̀, èmi ò ní dá sí. So, ẹ jẹ́ ká tètè lọ fi ìwọ̀nba tí Ọlọ́run fún wa. Tá a bá fẹ́ lóòótọ́ wípé ká kúrò lóko ẹrú, ká bọ́ nínú wàhálà àti ìdààmú, irọ́ tí wọ́n ń pa fún wa lójoojúmọ́, káwa náà bá ṣe ń ṣiṣẹ́ bí erin, ká lè máa jẹ àjẹyó àti àjẹṣẹ́kù ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká ṣèkan, ọ̀tẹ̀ ò gbé wa débì kan, ó ń ba nǹkan jẹ́ ni. A ti lè dìtẹ̀ jù, ọ̀tẹ̀ ń ba nǹkan jẹ́ ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká ṣe àtúnṣe. Ìwà wa ò dáa, ìwà wa ò dẹ̀ sunwọ̀n. Ẹ jẹ́ ká wá ọ̀nà àbáyọ láti ṣe àtúnṣe sí gbogbo àwọn ìwà burúkú tí à ń wù. Èmi dúpẹ́ pọ̀ lọ́wọ́ ẹ̀yin tẹ́ ti ṣe o, àtẹ̀yin tẹ́ tún máa ṣe. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, a ti ní over 2,000. Ó ní. A ti ní over 2,000 ní orí Gofundme wa. Ó sì kéré, ó kéré, it's like nothing. But it's something. Because it's like a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Àwọn èèyàn ti ẹ̀ gbìyànjú lọ́pọ̀lọpọ̀ nítorí pé gbà ó la bẹ̀rẹ̀, kò tí ju ijọ́ mẹ́ta àbí ijọ́ mẹ́rin ń sìn tí Ọlọ́run dẹ̀ ti ṣe ìyanu yìí. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ bá wa dá sí i, ẹ bá wa fẹ́ lójú, ẹ bá wa fi ṣọwọ́ sí gbogbo ènìyàn kó káàkiri gbogbo àgbáyé. Just over 2,000. A dẹ̀ ń sọ̀rọ̀ ó kéré jù 200 million or more là ń béèrè fún. A dẹ̀ ṣì ní 2,000. Ẹ jọ̀ọ́, ẹ lọ bá wa dá sí i, ẹ bá wa ṣe kó lè dáa. Àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, àgàgà ọwọ́ kan gbẹ́rù dórí. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò yìí. Can we join from United States? Gbogbo àgbáyé ló wà fún sáà. Mo ti dárúkọ àwọn tó wà l'Amẹ́ríkà wà lára àwọn tí wọ́n yàn kó máa monitor. We are not signatories. Gbogbo àwọn tí mo dárúkọ yẹn, they are not signatories. It's just Gofundme only. Yeah? It's just Gofundme. Those people, they have been selected or elected to monitor the donation. We are just monitoring it. There is no way we can be signatory to the account. When the account is opened, the money will be transferred into the account. Then that is when we will then decide who the signatories will be. So àwa tẹ́ gbórúkọ wa yẹn, a kì í ṣe signatories o. Wọ́n ní ká máa wò, ká máa monitor ẹ̀. Ara monitoring la fi rí wípé ẹnìkan tí obìnrin kan ní UK, ó tún ti lọ open, ó lọ copy orúkọ wo, ó lo the same orúkọ. So we are only monitors. A kì í ṣe signatories. And you don't need signatories lórí Gofundme at all. It's just to monitor it. Monitoring wa làṣírí fi tú wípé obìnrin kan ní UK, òun náà lọ dá the same Yoruba Rescue Fund sílẹ̀. A dẹ̀ ti report fún Gofundme. Gofundme dẹ̀ ti close the account yẹn. If not totally, they is not functioning at the moment. So níbi tẹ́ bá ti rí list orúkọ àwa tá a wà ń bẹ̀, ìyẹn ni the real one. Obìnrin yìí gbé picture ẹ̀ síbẹ̀. Nígbà tá a report ẹ̀ torí wípé àṣírí ti tú, òun náà wá lọ fi £5 sínú ilé ìta ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Nítorí náà, ẹ̀yin dádì mi tí wọ́n ń béèrè wípé Ṣẹ́gun Àdìgún, tí wọ́n ń béèrè wípé can we join from United States? Just click the link. Link yẹn mò ń retí kí Heritage kí wọ́n bá wa pin ẹ̀ náà. Ẹ bá wa fi sórí Crystal, kẹ́dẹ̀ fi sórí Heritage. Àwọn èèyàn ń béèrè ẹ̀, ẹ jọ̀ọ́. All you need to do is click the link. Ẹ̀yin náà dẹ̀ lè máa send the link yẹn káàkiri once you've done yours, and it's very straightforward. All you need to do is go to donate. The minute you click donate, it will bring you the window where you will then, the first thing that you will see is the sign of amount that you want to give. So if you're in America, you change it to US and it will give you a $sign. So you initially type how much you want to donate
and then you go straight down. It will ask you for your name and so on and so forth. It's very, very straightforward. At the end of it, it will ask you, do you want to share it to your Facebook page or to your WhatsApp so that it goes around to your friends? That's what it's all about. So, of course, you can join in America. Thank you. Banji Akintoye, thank you, sir. Maybe Olugbosu, orúkọ kan wà bí tí mi lè pè Abadade, thank you, sir. Àbíkẹ́ àti gbọ́ bàbá ní ìsìn ẹjọ́ ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ straight away ẹjọ́ torí bàbá. Yeah, we are going to start, but please help us pin that Gofundme. People are already asking for it. Please. Thank you, sir. Lẹ́ǹkan sí akíbàbá wa Professor Akintoye. Mi ìmọ̀ bóyá bàbá gbọ́ nígbà tá a kọrin Èkìtì fún wa ṣe rí èèyàn kan tọ́wọ́ wọn ń wọ̀n lára bàbá. Mi ìmọ̀ bóyá bàbá gbọ́ nígbà tá a kọrin Èkìtì fún wọn tá a dúpẹ́ lọ́wọ́ wọn. Bàbá ṣe gbọ́ nígbà yẹn. Mo gbọ́ nígbà yẹn. Ẹ ṣé bàbá wa ẹ pẹ́ fún wa. So, àwọn ọmọ Yorùbá ní gbogbo àgbáláyé ni wọ́n ní kí n kí yín bàbá. Wọ́n ní ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń ṣe. Nítorí pé afọ́jú ló máa sọ pé òun ò ríṣẹ́ yín. Adití ló dẹ̀ máa lóun ò gbọ́ iṣẹ́ tẹ́ ń ṣe. Nítorí náà, a gbọ́ a sì rí ipa iṣẹ́ tẹ́ ń ṣe. Wọ́n ní kí n máa dúpẹ́ lọ́wọ́ yín. Wọ́n ní kí n kí yín tológun. Wọ́n ní kí n kí yín tẹ̀ṣọ́. Wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ yín wípé ẹ ṣeun. Wọ́n ní tí ò bá sí ti Ọlọ́run, tí ò bá sí ti ẹ̀yin, báwo la bá ṣe gbọ́ òkìkí pé Yorùbá fẹ́ dá dúró? Wọ́n lé ẹ̀yin gangan ni a mọ̀ ní òjíṣẹ́ gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run rán. A lè fi yín wé àwọn olórúkọ ọ̀gbàanì bíi Jésù Kristi, bíi Muhammed tí Ọlọ́run rán níṣẹ́. Wọ́n ní Ọlọ́run rán yín níṣẹ́ ni adẹ̀ríṣẹ́ tẹ́ jẹ́. Adẹ̀dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ yín bàbá. Mi ò lè ròyìn tán bí gbogbo ọmọ káàárọ̀ òjíire ní gbogbo àgbáyé ṣe ń dúpẹ́ lọ́wọ́ yín. We are all very proud of you, Daddy. And àdúrà la dẹ̀ ń gbà fún yín lójoojúmọ́. Ẹ pẹ́ fún wa sà. Ẹ ṣé ẹ kú iṣẹ́ náà. Bàbá ẹ bá mi kí àwọn ọmọ yín tí wọ́n wà lórí ètò. Gbogbo wọn ni wọ́n wà ń bíbá yìí tí wọ́n fẹ́ gbọ́ yín. Ẹ bá mi tiẹ̀ kí wọn kán gbóhùn yín dáadáa. Ẹ ṣé o, mo kí gbogbo yín ẹ kú wájú o. Gbogbo ọmọ ẹ káàárọ̀ ẹ jíire. Gbogbo ọmọ Oòduà lóko lómi ní Nàìjíríà, ní Benin Republic, ní Togo àti countries Africa mìíràn gbogbo àti l'Amẹ́ríkà, ní Europe, ní Asia, ní Australasia, that is Australia and New Zealand, and all the countries of the small countries in the oceans of the world where Yoruba people live, and from where you have called me, because I have been called from more than 170 countries across the world. I thank you all. I am happy that you have woken up and you are responding to the needs of the Yoruba nation. Thank you very much. You called me out, a few people gathered, because even if there were 1,000 people who held a meeting and called me and asked me to come and provide leadership in this struggle, I still regard them as a few people, because there are millions of Yoruba people who are interested, not just interested, who are passionate about this struggle. And the Lord Almighty, the God of our fathers, the land of our father, the spirit of our fathers, will give us the victory, so that in a short time from now on, we will be speaking from our own country and not part of any other country. Thank you very much. A dúpẹ́ pọ̀ lọ́wọ́ bàbá wa. Ẹ ṣáà ti rò pé bàbá wa olóyìnbó ni wọ́n. Tá bá pèèyàn ní Professor, wọn ò lè sọ Yorùbá dáadáa báwa ṣe pè láì má fò ìkùkù. Ṣùgbọ́n a dúpẹ́ pọ̀ lọ́wọ́ bàbá wa. Ẹ ṣeun sà. Mo lè sọ Àmàrí yín bá wa. Èkìtì nìyẹn for you. Ẹ ṣé. Èkìtì nìyẹn for you. Ọmọ Yorùbá dẹ̀ nìyẹn for you. Akàwé lójú àmì.
ìdí nìyẹn tẹ́ ṣe rí pé òyìnbó dán mọ́rán lẹ́nu bàbá wa gidi gan ni àwa proud of you. Ìbéèrè àkọ́kọ́ tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín bàbá mi, mo ní gẹ́gẹ́ bí olórí olùdásílẹ̀ Yorùbá World Congress àti olùdásílẹ̀ ọmọ Oòduà, ìlànà ọmọ Oòduà, ṣé bàbá mi ǹjẹ́ lè sọ fún wa bàbá báwo ni méjèèjì ṣe jọ bẹ̀rẹ̀ ní ṣókí láì má gbà ní lákòókò? Lẹ́yìn ìgbà tí àwọn èèyàn wa kóra jọ organization bíi 40 ní Ìbàdàn ní August 22 ní ọdún tó kọjá 2019, àwa ó tó bí oṣù kan kí n tó gbà nǹkan tí ẹ fẹ́ pè mí sí mo máa ṣe. Nǹkan tí mo dẹ̀ ń rò ń gbà yẹn náà ni wípé mo ti dàgbà, ó tọ́ mo ń káàkiri, mo ń ṣe lecture káàkiri, mo ń sòótọ́ nípa ọ̀rọ̀ Yorùbá, mo dẹ̀ ń sọ fún àwọn ọmọ Yorùbá ẹ jí gìrì, ṣùgbọ́n mi ò fi sí ọ sọ́kàn pé mo fẹ́ ṣe leader àwọn tó máa ṣe nǹkan kan. Nígbà tí wọ́n pè mí tani wọ́n yàn mí, mi ò mọ bá ń ṣe ṣèpàdé, mi ò mọ̀ nípa ìpàdé, mi ò mọ àwọn tó pè ìpàdé. Àgbà tán dẹ̀ dédé wá ń pariwo mi lórí tán dẹ̀ fi tẹlifóònù pè mí congratulation mo ní kí nìyẹn. Ìgbà tó yá ṣá mo ṣáà mọ nǹkan tán sọ, but mi ò lè dáhùn, ó tó oṣù kan kí n tó lè dáhùn. Wọ́n tì mí, wọ́n bẹ̀ mí, wọ́n fà mí, wọ́n lọ ránṣẹ́ gbogbo èèyàn sí mi, wọ́n lọ sí ààfin Ìwé Adó Èkìtì pé kó jọ kó bẹ̀ mí kí n gbà, àwọn ọba Èkìtì kan máa bẹ̀ mí, àti ọba mìíràn gbogbo àwọn ọba ńláńlá nílẹ̀ Yorùbá wọ́n bẹ̀ sí bẹ̀ wọ́n pé kán ṣáà bẹ̀ mí kí n gbà. Kò dẹ̀ tí ì pẹ́ tí mo dé sí Nàìjíríà ń gbà yẹn, ó kò fi bẹ́ẹ̀ yé mi tó pé kí ló wá dé. Nígbà tó yá ṣá mo wá find out, mo wá gbà, mo ní mo gbà. Lẹ́yìn yẹn mo wá ṣùgbọ́n gbígbà tí mo gbà yìí o, kì í ṣe gbígbà kẹwàá máa pè mí ní dídà káàkiri ò yẹn ò jẹ́ nǹkan kan fún mi o. Nǹkan tó máa wúlò ni pé ká dá ẹgbẹ́ kan sílẹ̀ tá a máa lò láti máa ṣe ètò bá ṣe máa gbára wa sílẹ̀ kúrò ní Nàìjíríà. Wọ́n dẹ̀ ni wọ́n gbà. So àwa pè ìpàdé ńlá rẹpẹtẹ kan ní Ìbàdàn ní October 10 ní last year. Àwa ṣe ìpàdé yẹn, ibẹ̀ ni mo tún wá sọ pé ẹgbẹ́ tí mo ní ẹ máa dá sílẹ̀ yẹn a máa pe orúkọ ẹ̀ ní Yorùbá World Congress. Wọ́n dẹ̀ gbà unanimously. Èmi náà ni mo máa lead wọn in the Yorùbá World, bá a ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Well, we made our mistakes, but God has been very kind to us. Ara nǹkan tí mo promise ńgbà yẹn ni pé àwa tá a wà Nàìjíríà akọ̀ alágbára kàwé náà lóòótọ́, ṣùgbọ́n àwa ò lè gba Yorùbá nation sílẹ̀ tá a bá kó àwọn diaspora wa mọ́ra. So ara ẹsẹ̀ kínní tá a máa gbé ni wípé à á lọ bá àwọn diaspora wa, à bẹ̀ wọ́n pé ẹ dìde, ogun ti dé o, ìlànà dẹ̀ ti dé fún Yorùbá, ẹ dìde, ẹ jẹ́ ká jọ pọwọ́ pọ̀ ká lè gbára wa sílẹ̀. Ètò náà yà mí lẹ́nu bó ṣe lọ, bìkọ́ ńgbà tó máa fi tóṣù kan oṣù méjì gbogbo èèyàn wọn ti ń pè mí láti gbogbo orílẹ̀-èdè ayé, small countries like Papua New Guinea, etc., Cambodia. Èmi máa ń sọ tí n bá rántí gbogbo bó ṣe rìn, bó ṣe dàbí ìgbà tí iná bá kán sínú igbó. Èmi máa ń sọ wípé àwa ọmọ ènìyàn kọ́ la ṣe o, pé Ọlọ́run fúnra rẹ̀ tó fẹ́ràn Yorùbá ló ṣe. Ìgbà tá a máa fi ṣe ìpàdé ìkíní by Zoom fún gbogbo wa ní May 2020 lọ́dún yìí, àwọn èèyàn tó wá pé 1,862 from 27 different countries. Ó yà wá lẹ́nu púpọ̀, but nígbà tó máa tó October 1 tá à ń ṣe tá ní kí àwọn èèyàn wa ní abroad ẹ lè ṣe rally o, àwọn èèyàn wa nílé ẹjọ́ ẹ ṣọ́ra ò torí ara ìjọba ti bí kan o, wọ́n dẹ̀ fẹ́ràn Yorùbá, tẹ́ bá bọ́ síta wọ́n á yìnbọn sí yín o. So tẹ́ bá máa ṣe rally ẹ ṣe ní jẹ́jẹ́jẹ́jẹ́jẹ́,
bá a ṣe ṣe rálì Àmọ̀tẹ́kùn tá a ṣe tẹ́lẹ̀ rí tí ẹnìkankan ò jà tẹnìkan ò mú ẹnìkankan tẹnìkankan ò farapa bẹ́ẹ̀ ni kẹ́ jẹ́ ká ṣe ní Nàìjíríà ṣùgbọ́n abroad do what you want to do because the governments and the laws of those countries allow you freedom to do what you want to do. The result is that we had rallies in 166 countries across the world. Yoruba rallies in 166 countries across the world. The grace of God, we have our diaspora. And the march forward has started. The train towards Yoruba self-determination has left the station and it is towards its destination. My prayer is that all of you will be alive to see it. And I, your father, will sit, will participate in it, will glorify God in it with you. That is our goal. Thank you, sir. That's our success. But we have had difficulties. Part of the difficulty is that we Yoruba people have become very seriously brutalized in Nigeria. Economic poverty, serious shattering deprivation. Our people are living in such hopelessness that it is difficult to really gather people together to accomplish much. And so we have had situations in which everybody is trying to do his own thing. Everybody thinks of himself. That's what happens when the people have been living in deprivation and poverty and hopelessness. Everybody begins to think of himself. And so we have had difficulties in which, while we are pursuing a particular line, another person will start something in some corner that will tend to create disruption. Then there is another very major factor. There are people among us who just cannot believe that the Yoruba people want a country of their own, who don't want a country of the Yoruba nation. They want to stay in Nigeria. And some of them are very powerful, very rich, and very ambitious about political power in Nigeria. And they don't like what we have been saying. They don't like what we have been saying. And so they have used their power, their money, to cause disruption among us. For instance, after we had encouraged our government to start Àmọ̀tẹ́kùn, which is one of our major successes, some people gathered a handful of people, about 15 or together, to demonstrate in city after city in Nigeria to say Àmọ̀tẹ́kùn is an instrument created by Banji Akintoye and some others to break up Nigeria. So, Mr. President of Nigeria, declare Àmọ̀tẹ́kùn illegal and arrest the people who are promoting it. Then, when we held a meeting in Ibadan at which we proclaimed that our goal is self-determination for the Yoruba nation, and after I had held a television program at which I said, Yoruba people, especially Yoruba young men and women, you are free to say what you want to say. And that is that we Yoruba people, a separate country of our own out of Nigeria. You can say that in the streets, you can say it to your friends, you can say it in your schools, you can say it to your parents, you can say it to your friends, you can go to the marketplace and say it, you can go to your workplace and say it. It is not against the law, because every nation in the world has the inalienable right of self-determination. And every people has a right to say, we want to exercise that self-determination. That's the law of the United Nations. It's the law of the African Union. It's the law of the international community. And Nigeria is a signatory to these laws. Therefore, all those laws are Nigerian laws, and under them you can proclaim that you want your country. The only thing you cannot do, those laws say, these laws do not authorize you to start
trouble, violence, insurrection in your country. So don't talk insurrection, don't talk violence. Just say that you want your country and leave that to a higher level of citizens among you to begin to gather all of these passions together to produce the instruments that will lead us to self-determination. Then a week later, some people gathered some people together to come and demonstrate through the streets of Ibadan to say, we Yoruba don't want self-determination. We don't want to leave Nigeria. And we know that they were organized and paid to do so by politicians. So we have that problem. We also have the problem that the same people who are doing those things are also trying to influence people among us to turn against their brethren in the organization where we are working together. And so we have seen the result of that. Suddenly, people who are making the biggest noise about self-determination now turn around and say, really, it is better for us to be talking of restructuring. It is safer, and so on. So suddenly we become enemies to one another, and our organization becomes disrupted. So much so that the Yoruba World Congress got bogged down in a series of peace meetings that achieved nothing. And so some of us who are serious about the struggle thought, the peace meeting la mama ṣe káàkiri láíláí rárá o ẹja wọnà. So abandon Yoruba World Congress with its endless peace meetings and start something that really goes to the heart of the matter. That's why we arrived at the idea of Ẹgbẹ́ Ìlànà Ọmọ Oòduà. The reason we have chosen a Yoruba name is that we are a Yoruba liberation movement. Why should we be bearing a foreign name? That's another thing. It is not even we ourselves who decided that. Our elders have been sending to us from various parts of Yoruba land. Listen, Prof, you say you want to liberate Yoruba land. You want to uplift Yoruba culture. You want to revive Yoruba language. And when you sat down to create a name for the organization that was going to do all of that, you are giving it an English name? Really? So we decided, okay, when we change our name, we are going to change it to a Yoruba name. That's why we chose Ìlànà Ọmọ Oòduà. And the idea is an organization that can face the task, that is very carefully selective in its membership and its leadership, and tries to prevent from the beginning the possibility of what happened in Yoruba World Congress. That's the story, simply. But it hasn't been easy. There are people who say, oh, we are going to fight them. But there is nothing they want to fight us. They cannot fight us because we are not disputing anything with anybody. They don't want Yoruba world. They don't want Yoruba self-determination. That's what we want. So our roads have diverged. They can go looking for restructuring or whatever they may call it. We go single-mindedly looking for Yoruba self-government, Yoruba self-determination, Yoruba sovereignty in the world. That is the situation. We know that the vast majority of that is what you want. That's what you are telling me every day that you want. I went on television, on a television program a few weeks ago, and I said, wow, I have started a big trouble for myself because now I am no longer able to sleep. People are calling me from all over the world in all hours of the day because they are excited about what they're hearing. They want their own country. And so I cannot shut down my phone. I want to hear them. That's the problem. I want to hear them. I cannot shut down my phone
I want to hear them. It is music to my ears. When young people, men, our brethren, our sons and daughters, call me from a small country like Papua New Guinea, I say, Baba, you know what? I want to hear that. So at some point, I didn't know what to do because it was beginning to affect my health. Held on, and I'm still healthy by the grace of God. So that's the work. But beyond that, above that, below that, we are doing a great deal of other things that will take us to the goal. Those things are they are not the things I can be talking about openly in a program like this. Ṣé wọ́n bá yín gbé tí ìsẹ́gbẹ̀ẹ́ yín torí mo fẹ́ kẹ́ ẹ máa dúró kẹ́ ẹ mu nǹkan nítorí a fẹ́ kẹ́ ẹ wà lára líle. Gbogbo tá à ń ṣe yìí ojú yín báyìí, gbogbo tá à ń ṣe báyìí lójú yín ló ṣe máa ṣẹlẹ̀, kò ní ṣẹlẹ̀ lẹ́yìn yín. Ẹ fojú rí, ẹ jẹ àjẹyó ń bẹ̀. Nítorí náà ẹni tó bá wà lẹ́gbẹ̀ẹ́ bàbá, ẹ bá mi gbé mímu tẹ́gbẹ̀ẹ́ wọn, ẹ bá mi wá nǹkan tó lè máa mu díẹ̀díẹ̀. Mi ìfẹ́ ká ni wọ́n lára púpọ̀, díẹ̀díẹ̀ báyìí ni wọ́n máa sọ̀rọ̀ yẹn. Ẹ ṣeun bàbá wa, Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún ọjọ́ yín á túbọ̀ dáná jù báyìí lọ. Mo lérò wípé gbogbo àwa tí à ń béèrè ọ̀rọ̀, nítorí wọ́n ní abèrè ọ̀rọ̀ kì í ṣìnà. Abèrè ni a dẹ̀ ti gbọ́ ìdí tí wọ́n fi dá ìlànà ọmọ Yorùbá sílẹ̀. Wọ́n gbé orúkọ kúrò ní Yorùbá World Congress nítorí wípé àwọn àgbààgbà ń béèrè. Àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá sọ pé kí ni nǹkan fi jẹ́ orúkọ òyìnbó, kí áfíríkà máa jẹ́ orúkọ ilẹ̀ Yorùbá wa. Ó ní wọ́n ṣe bí ìlànà ọmọ Oòduà tí wọ́n kúrò ní Yorùbá World Congress. Bàbá ẹ ṣe fún àlàyé ìjẹ́ lọ́pọ̀lọpọ̀. Síbẹ̀síbẹ̀, àwọn èèyàn sọ wípé àwọn kẹ́kẹ́ máa bá wa sọ Yorùbá pọ̀ ju òyìnbó lọ. Nítorí wọ́n rí pé òyìnbó lẹ bá wa sọ. Tó bá jẹ́ pé lóòótọ́ a kúrò ní Yorùbá Congress torí kó jó òyìnbó, kábọ̀nù ọmọ tó jẹ́ ìpínlẹ̀ láti sọ èdè abínibí wa. Ẹ ṣe bá ìbéèrè tí wọ́n rè ó ní wípé ọ̀nà mi sí ìbéèrè àkọ́kọ́ wípé a gbọ́ awuyewuye tó ń lọ sí ọ̀gbẹ́ni Victor Taiwo tí wọ́n kọ síta, tí wọ́n kọ kọ́míníkè yẹn síta wípé wọ́n ti yọ bàbá Akintoye àti Yorùbá Leader. A dẹ̀ mọ̀, nǹkan táwa mọ̀ tó dá wa lójú ni pé Professor Banji Akintoye ni leader Yorùbá World Congress. Nígbà tí wọ́n kúrò ní Yorùbá World Congress, tí wọ́n tún di ìlànà ọmọ Oòduà, àwọn still náà ni leader. Àwọn ń gbọ́ awuyewuye tí wọ́n tẹ gbogbo kìíní sí gbogbo àgbáyé wípé àwọn àpọ̀ Yorùbá wọ́n ti yọ bàbá wa Professor Banji Akintoye kúrò ní olórí Yorùbá World Congress àbí ìlànà ọmọ Oòduà. Bàbá ṣe lè bá wa tan ìmọ́lẹ̀ sí àwọn wo ló yọ yín? Nítorí pé arákùnrin kan tá a mọ̀ sí George Akínọlá tí mo ti bá sọ̀rọ̀ lórí ètò yìí, wọ́n ní wọ́n forúkọ àwọn sí as part of it. Wọ́n ní kò sún tó jọ. Wọ́n ní bàbá Akintoye remains a leader forever. Àwọn ò mọ àwọn tó ṣe. Bàbá kí lẹ rí sọ sí nǹkan tí Victor Taiwo tí wọ́n kọ tí wọ́n ṣàkíyèsí káàkiri nípa pé wọ́n yọ yín kúrò lólórí gẹ́gẹ́ bí olórí ìlànà ọmọ Oòduà àti Yorùbá World Congress. Victor Taiwo nìkan ló sọ bẹ́ẹ̀. Right. Victor Taiwo nìkan ló sọ bẹ́ẹ̀, kò sẹ́nì kankan tó bá sọ. Ó ń pè pàdé láti sọ, ó dẹ̀ kọ ìwé wá rẹpẹtẹ tó ń bú mi tó ń ṣe pé torí náà kan yọ mí kan fòun dípò. Gbogbo àwọn èèyàn tó wà ń bẹ̀ náà kégbèrè lórí pé what are you talking about? Speech tó kọ wá bẹ̀ gan wọn jẹ́ kó kà á tán wọ́n gbà á lọ́wọ́ ẹ̀. Wọ́n dẹ̀ ní kó jókòó síbẹ̀ kó máa gbọ́ nǹkan táwọn sọ. Wọ́n dẹ̀ pera wọn ẹ̀yin tẹ́ ẹ wà ń bì ṣé bàbá wa Akintoye ní leader wa títí láéláé. Wọ́n dẹ̀ ní bẹ́ẹ̀, gbogbo wọn dẹ̀ ní bẹ́ẹ̀ ni. Ìgbà bíi mẹ́ta bíi mẹ́rin ni wọ́n sọ tí gbogbo wọn dẹ̀ ń pariwo pé bẹ́ẹ̀ ni, kò sẹ́nì kankan tó sọ pé bẹ́ẹ̀ kọ́. Ìgbà tí wọ́n dẹ̀ sọ tán wọ́n kúrò ń bẹ̀. Oúnjẹ tí Taiwo gbé wá fẹ́ wá ṣọdún pé wọ́n yàn ní leader Yorùbá, oúnjẹ tó gbé wá kò sẹ́ni tó bá jẹ́.
So, what you judge about King Kantimo Confessor nípa Victor Taiwo ni. Victor Taiwo is a young man tó máa ń káàkiri tó máa ń pariwo pé ọ̀rọ̀ ọjọ́ Yorùbá jẹun lógún. Kò pẹ́ tí mo dé láti Amẹ́ríkà tó wá bá mi pé ọ̀rọ̀ òun lè gba Yorùbá sílẹ̀ òun nìkan òun lọ́gbọ́n tóun lè lò láti gba Yorùbá sílẹ̀. Tèmi òun mọ̀ pé professor lèmi mi ò lówó ṣùgbọ́n tí n bá lè bá òun gba owó lọ́wọ́ àwọn ọ̀rẹ́ mi tó lówó tí n gbé 10 million fóun òun á gba Yorùbá sílẹ̀ láìpẹ́ ọdún kan. Kí ló ṣe fẹ́ ṣe ó ní secret ni òun ò lè sọ fún mi. So èmi ò dẹ̀ lè wá lọ máa gbowó lọ́wọ́ ẹnikẹ́ni fún ẹni tó ní secret tí mi ò mọ nǹkan pa ẹ̀. I don't want to be the source of 419 taking money from other people. But Victor Taiwo is a boy who knows how to warm himself into the embraces of leaders. I hear he has done so regularly over the past 20 or more years, more than 20 years. He was one of the closest young men to Chief Bola Ige in the Chief Bola Ige's last years. And he ended up abusing and insulting Chief Bola Ige so egregiously in a letter that Chief Bola Ige burst into tears reading that letter. He did more or less the same thing with Justice Thompson, Justice Adewale Thompson. He goes about saying that he's been betrayed by Yoruba leaders. He has been betrayed by Bola Ige, by Justice Adewale Thompson, by Abraham Adesanya, by everybody, now by Banji Akintoye. So it is his stock in trade. It is his stock in trade. And so if you see some of the letters he has written praising me, you'll be surprised that he has now turned around to say, I am the worst human being in the world. But that is his stock in trade. He wrote a book and brought it to me to say he wanted to publish it. I had been worried. How does this young man earn a living? It wasn't clear. But then I decided we must help him. So when he brought a book to say he had just written this book, and he brought a letter from the publishers demanding 1.25 million naira to publish it, I said, okay, we'll find the money for him. So we found the money and gave him 1.5 million to go and publish the book. My thinking at that time was, I know that Nigerians don't buy books, but if you write a book and you use the influence of your friends and so on to organize a book launching or a book presentation, you can make enough money from that event. So that's what we were planning for him. But a week or two after the book was published, he just came to me where I was staying in Ibadan, where I was attending a meeting in Ibadan, and he brought a whole bag load of letters. What are these? I have planned the book launching. People don't plan book launching like that. You give yourself a long time and get your friends to do it thoroughly for you and with you. He said, no, he has done it. He has planned it, and so on. And he gave me letters to the governors to go and give to them. I said, well, do the governors know you? He said, I don't know any of them, and none of them knows me. So what is my giving them your letter do when you don't know them and they don't know you? He said, if I give to them, they will come. Okay. So I gave the letters to my assistant to go and distribute to the governors, and they acknowledged receipt of it. But none of them knew the person who was doing the thing, and none of them came. On the day of the event itself, to go and put out a fire that was about to ignite there in the relationship between the traditional rulers and the government. And so the book launching was a flop. He didn't make much money from it, not even 1/10 of the money he had spent in publishing the book. It's a great pity. And I had assured him that, okay,
you flunked it, you failed that. But we will gather together and do a family luncheon sometime. Just give us time, let us settle down. But he has this penchant of writing rude letters all the time. Hardly a week has passed since he came into my life in the last year that he had not written a rude letter to me. I'll give you an example. When coronavirus was starting, I know that our organization was of young organizations that were always holding meetings. I sent a general circular letter to all our organizations to say, please suspend all meetings for now. There is this thing called coronavirus. We don't know much about it, but people abroad are making a lot of noise about it. So let us suspend all our meetings for now. Taiwo picked up his pen and wrote to me immediately. Who is giving Baba this silly advice? I called him, Victor, you calling me silly? So that's the type of person that he is. But for me, the bottom line is this. I do not fight any Yoruba person. I do not do anything that will harm any Yoruba person. Àwa Yorùbá máa ń sọ pé ọmọ tó ń ṣe burúkú lénìí ó lè jó òun ló máa ṣe dáadáa jù lọ́la o. Nítorí náà mi ò lè bá Victor Taiwo jà, mo kàn ń rẹ́rìn ni. Gbogbo ìtìjú tó lọ dá fún ara ẹ̀ níjọ́ tó pè pàdé níjọ́ Wednesday kò ní ìdí ẹ̀. It has done a lot of to his image because gbogbo àwọn tó kójọ àwọn tó fún ara ẹ̀ pè wá sípàdé gbogbo wọn náà túmọ̀ lójú tán sọ pé eléyìí tó ṣe lénìí ó ṣetán o. Ẹ̀kan pè mí ó ní àbùkù tí Victor Taiwo gbà lénìí bí ò gbà àbùkù mìíràn mọ́ níjọ́ ayé ẹ̀ eléyìí tó gbà lénìí ó tó distribute over the rest of his life. So I am sorry. I am very finished this. I am very sorry for my son Victor. I wish he had not done what he has done. And I wish he will now learn to respect the leaders he comes close to. My type of leadership is that regards all Yoruba young people as my children, my sons and daughters. If you want to come close to me, you will find it easy to come close to me, whether you are a man or woman. And I have made a vow in my life. Nobody who comes close to me will fail to benefit from coming close to me. I have helped a lot of young people in my life. There are many people who are now important people in Nigeria who, by the grace of God, had some help from me when they were young. That's my life. I cannot stop it. I cannot stop Victor Taiwo. If he comes back to me to say, Baba, I need help, I will help him. That's the truth of the matter. We are slaves in Nigeria. Slaves should not be fighting slaves. Slaves should be joining hands to find out of slavery. That is my motto for all that I do in Nigeria. Thank you. Thank you, Baba. Adúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Ẹ̀kọ́ pàtàkì lélẹ́yìí fún gbogbo àwa tá a máa ń jẹra wa lẹ́sẹ̀. Ẹ̀kọ́ pàtàkì òun ni ọ̀rọ̀ tí bàbá sọ lórí àwa tá a wà lẹ́sẹ̀. Irú wọn ni pé a ṣí Gofundme. Àwọn kan náà tún ṣe morúkọ. Don't know a máa kúrò jẹ́ àwọn jẹra wa lẹ́sẹ̀. Do your nídìí nǹkan kan. Instead ká gbárùkù tí a máa wá bá a ṣe máa gbé ṣubú. Èmi ò mọ orúkọ tẹ́ ń pè é. Bóyá ìlara oríṣiríṣi orúkọ ẹnì kó bá ń ṣe ẹ̀ ní kò ṣe dáa. Ẹ̀yin gan ẹ̀dẹ̀ lè ṣe nǹkan tá à ń sọ yìí. Oníkálukú ló ní ẹ̀bùn tiẹ̀ tí Ọlọ́run fún. Oníkálukú ló dẹ̀ ní oore ọ̀fẹ́ tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Níbi tí ẹnìkan bá ti ń ṣiṣẹ́ tiẹ̀ lójú méjèèjì ní níwọ̀nba tó mọ̀ ọ́ ṣe, ẹ jẹ́ ká fi sílẹ̀. Ẹgbẹ́ criticism ní ẹgbẹ́ sọ́wọ́ kan. We know what our father stand for. We are appreciative of him. And we will continue to do that.
Bàbá dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín kó kúkú nírẹ̀yìn lágbára Ọlọ́run. All we can say, all we can do is to continue to pray for our Father. Ká lè máa fi àti ọkàn wa wá, ká máa fi ràn wọ́n lọ́wọ́, kí wọ́n lè kó wa dé ilẹ̀ ìlérí. Kí ẹ̀yin ọmọ Yorùbá kẹ́ má gbé wọn ṣubú, kẹ́ má sọ wọ́n di ọ̀rọ̀ Mósè tí ò délẹ̀ ìlérí. Bàbá wa máa délẹ̀ fẹ́lẹ̀ fún fúrú sílẹ̀ ẹ̀jẹ̀ kan ṣìkẹ́ wọn. Bàbá pọ̀ lọ́wọ́ yín. Ìbéèrè tá a tún fẹ́ béèrè. Nísìnyí tí ẹ ti kúrò ẹ ti yí orúkọ padà kúrò ní YWC tó ti di ìlànà ọmọ Oòduà. Bàbá, àwọn kan sì ń jẹ́ orúkọ YWC yẹn. Kí ló máa ṣẹlẹ̀? Ṣé méjèèjì máa lọ ni? Àbí ẹ ti kúrò ẹ ti wà ní ìlànà ọmọ Yorùbá, ìlànà ọmọ Oòduà, àbẹ́ ẹ sì ń ṣe méjèèjì papọ̀? Nítorí àwọn kan dúró lórí orúkọ yẹn. Àwọn kan náà ń sọ wípé àwọn ò mọ̀ nípa ìlànà ọmọ Oòduà o, àwọn ò dẹ̀ mọ̀ ń pẹ̀ YWC làwọn. Bàbá kílẹ̀ wípé síbẹ̀ yẹn. Ṣe méjèèjì pọ̀. Yoruba World Congress has become a damaged tool, and so we have given it up. No warrior goes to the battle with a crooked sword. We have thrown away the crooked sword and put up a new sword, and that is what we will fight with from now on. That's all. We don't know what will happen to Yoruba World Congress. That's it. Ẹ ṣé bàbá mi. Nígbà pé ní ìlànà ọmọ Oòduà là ń jẹ́ ń sìn yìí, orúkọ tó dẹ̀ dára tó rẹwà tó ṣe gbọ́ létí ni. Bàbá, kí la máa ṣe sí àwọn ẹgbẹ́ kan tí wọ́n sì dúró? Wọ́n dẹ̀ sọ pé lóòótọ́ ẹ̀yin ni olórí àwọn. Ẹ jẹ́ kí n ṣe àpèjúwe. Àwọn tó wà ní ìlú UK níbi tí mo wà yìí, wọ́n sọ wípé YWC làwọn jẹ́ o. Àwọn ò mọ̀ nípa ìlànà ọmọ Oòduà. Bàbá Akintoye dẹ̀ sì ni olórí àwọn. Wọn ò dẹ̀ fẹ́ kúrò ní YWC àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí lẹ fẹ́ rí sọ sí ọ̀rọ̀ yìí bàbá? Àwọn kan tí téèyàn bá nǹkan téèyàn ti lò lọ́dún kan tó ti dàbí pé ó lérè púpọ̀, ó dẹ̀ lérè náà púpọ̀ o, ó kàn jẹ́ pé wàhálà ẹ̀ ló wà pọ̀ jù. Kò yà mí lẹ́nu pé wọ́n máa rí lára àwọn ọmọ mi tó máa sọ pé àbúrò ní Yorùbá World Congress òun la máa jókòó tì tó bá yá wọn àtẹ̀lé wa, torí wọ́n bá wo wá tán wo ẹ̀yìn tó kà wọ́n nìkan wọ́n á sá wá, bó ṣe jẹ́ nìyẹn. So, a dúpẹ́ pọ̀ lọ́wọ́ bàbá wa. Ẹ rí àwọn ètò tí wọ́n fún wa. Wọ́n fi ń gbé gbogbo àwa tá a wà káàkiri gbogbo àgbáyé. A jẹ́ YWC mọ́. Ìlànà ọmọ Oòduà lórúkọ wa. Bàbá wa Prof. Banji Akintoye, àwọn ni olórí wa. Wọ́n dẹ̀ máa kó pẹ̀lú pé tá a fi máa dé ilẹ̀ ìlérí àníwá wọn tì. Nítorí pé tí pẹ́pẹ́yẹ bá ń kọ́ ọmọ ẹ̀rìn, ó máa ń ṣu ojú ọ̀tún àtòkè òfin ṣọ́ wọn ni. Bàbá ń fi gbogbo ojú wọn náà fi ń káàdì wa. Wípé àmàdélẹ̀ ìlérí yẹn, ó dẹ̀ di dandan ká débẹ̀ lágbára Ọlọ́run. Bàbá a kí yín fún iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe. Níbi tí ọ̀rọ̀ wá dé yìí, bàbá ti yànnàná ọ̀rọ̀. A ti mọ àwọn tí wọ́n ń gbé tí àwọn agbẹ̀bẹ̀bọ jẹ́, tí wọ́n ń sọ oríṣiríṣi wípé wọ́n yọ bàbá. Kò sẹ́ni tó yọ bàbá kúrò yẹn ní ìgbé àwọn kẹsẹ́ tó lè yọ wọ́n. Wọ́n will remain back for life. Kò sẹ́ni tó lè gba bàbá lọ́wọ́ wa. Ọlọ́run kò ní gba bàbá lọ́wọ́ wa lásìkò ọjọ́ wọn á túbọ̀ dalẹ̀ sí i. Nítorí náà fún gbogbo ẹ̀yin oníkéèké yíde, ẹ̀yin aláhesọ, ẹ̀yin alásọdùn, a ti gbọ́ lẹ́nu bàbá wa tó jẹ́ ọlọ́rọ̀ gbọ̀ngbọ̀ngbọ̀n wípé èèyàn kan péré nínú millions, almost 60 millions of Yorùbá, èèyàn kan ló dìde ló kọ communique yẹn síta wípé nǹkan báyìí kò rí bẹ́ẹ̀ àtijọ́ gbọ́n sí tó jẹ́ àlùdùdù. Bàbá, mo fẹ́ béèrè lọ́wọ́ yín. Ẹ sọ àwọn ọ̀rọ̀ kan. Ẹ̀yin gẹ́gẹ́ bí bàbá gbogbo
ilé fẹ́ràn wá déédéé ẹlẹ́dẹ̀ ní bá ọmọ Yorùbá àbí ọmọ Oòduà ní bá wọn onígbólóhùn asọ̀ bó ṣe lè wù kó mọ̀. Bàbá adúpẹ́ fún gbólóhùn yẹn nínú ìdòkú àmọ́ síbẹ̀síbẹ̀ kí ni nǹkan tẹ́ ẹ rí sọ sí pé kí á gbé nǹkan kalẹ̀ kí èèyàn kan máa orí Yorùbá tún máa fà á sẹ́yìn sọ ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ pé àwa kan sọ wípé dúró lórí pé à ń lọ examination yìí ni ìyẹn lẹ́yìn rí ẹ̀ bọ́tà àwọn kan wípé ṣọ́rìn làwọn ẹ̀ à lọ sí báyìí sọ sí yẹn ṣé kò ń ṣe pé bí àwa tí ẹ̀ ń ṣe àwọn kò ń fà wálẹ̀ kí ló já wà tí ṣe kan tó jẹ́ pé ṣe dáadáa àfẹ́ fà á lulẹ̀ kí la rí sọ sí yẹn bàbá. Bàbá ṣe gbọ́ mi. Àwọn bàbá ò gbọ́. Ẹ jọ̀ọ́ kí wọ́n bá wa tú kinní yẹn bá lè gbọ́ ìbéèrè tá a béèrè lọ́wọ́ wọn. Bàbá ṣe gbọ́ mi. Ẹ ṣé ọmọ mi. Àwa Yorùbá apọ̀. We are 50. Yes, àwa Yorùbá. Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí? À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín bàbá, à ń gbọ́ yín, ẹ máa tẹ̀síwájú. À ń gbọ́ yín bàbá mi, à ń gbọ́ yín sà. Mò ń gbọ́ yín. Béèrè kẹ́yìn yẹn mi ò gbọ́ dáadáa. Ṣé ẹ lè tún béèrè ní ṣókí? Màá tún béèrè. Ẹ jẹ́ tún béèrè sà. Ìbéèrè náà ni wípé bẹ́ẹ̀ ṣe ń bá wa gbé lọ wípé kí gbogbo wa kí Yorùbá púpọ̀ ló pe ẹrú ká dá dúró. Àwọn kan sọ pé restructuring làwọn dúró lé lórí. Mo máa ń béèrè pé kí ló dé tó jẹ́ pé àwa Yorùbá máa ń hùwà yẹn. Wípé pé tá a bá rí pé èèyàn kan ṣe dáadáa àfẹ́ fà wálẹ̀. Kí lẹ lè bá wa ní sọ sí bàbá mi? Ó ti wá yé mi báyìí. Ṣé ẹ rí gbogbo wa àwa Yorùbá á pọ̀ púpọ̀. In Nigeria alone we are 56 million. In Benin Republic and Togo Republic together about 5 million. In the diaspora, there is we divide the diaspora into two. The old diaspora of the 15th, 16th, 17th, and 18th century forced migration through slavery. That's diaspora number one. We call it the older diaspora. Then there is the second diaspora, which started only maybe 100 years ago, gradually and increased since independence of African countries. When we put in Brazil alone, we have about 7 million. In Cuba, Ẹ má bínú àwọn ẹ̀yin èèyàn wa. Ẹ ṣáà ti mọ bí íńtánẹ́ẹ̀tì wa bó ṣe rí pàápàá ní location 9. Ẹ máa bá wa ká lọ. Bàbá ń bá wa sọ àwọn ọ̀rọ̀ gidi. Boiling point òun la wà lórí ẹ̀. Ẹ jẹ́ ká ní sùúrù pẹ̀lú wọn máa padà wá ní agbára Ọlọ́run. Ẹ má gbàgbé Gofundme fún Yorùbá Rescue Fund. Òun ni wọ́n pín sí orí Crystal African TV yìí. Bàbá ń sọ̀rọ̀ àgbọ́ wọn. Ẹ ṣé ń gbọ́ mi báyìí? À ń gbọ́ yín bàbá, ẹ ṣé sà. Okay. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn wà lára wa Nàìjíríà tán rí jẹ nídìí ọ̀rọ̀ Nàìjíríà. Tán rí jẹ tán ẹsẹ̀ wọn ti wọlé, ọkàn wọn ti wọbẹ̀, ẹnu wọn sì ti kún.
láti ibẹ̀. Nǹkan táwọn ń rò ní pé gbára bá ní Yorùbá country ara wa ṣé àwọn lè rí jẹ tó tẹ́lẹ̀ yìí bẹ̀. Wọ́n dẹ̀ ti sọ fún ara wọn pé kò lè ṣe é o. Irú corruption tó ń fún wa lágbára bí kò lè sí nílẹ̀ Oòduà o. Therefore, ilẹ̀ Oòduà ibi tá a wà ní ẹ jẹ́ ká dúró sí torí nǹkan tá a wà ní jẹ́ bẹ́ẹ̀ fúnra wa. Àwọn kan wà bẹ́ẹ̀ yẹn o. Àwọn mìíràn wà tó jẹ́ pé wọ́n ti jẹ ṣùgbọ́n wọ́n súnmọ́ ọlọ́lá tó bá yá wọ́n máa rí jẹ. Therefore, chance tó ń bọ̀ yẹn wọn ò fẹ́ kó sọnù. Therefore, àwọn ò fẹ́ ilẹ̀ Oòduà. Àwọn kan wà tó jẹ́ pé kò tiẹ̀ yé wọn kàwé yes but wọn really understand nǹkan tó ń ṣẹlẹ̀. Oh, my country, Nigeria, my country, Nigeria. They don't ask themselves what is happening to them in their country, Nigeria. You meet them in academics, in academia, and in the professions, and so on, at the elite, and so on. But the vast majority of Yoruba people, the vast majority of the Yoruba elite, the vast majority of the poor Yoruba people, the vast majority of Yoruba school children in schools and universities have taken a decision that the only way the Yoruba nation will begin to rise up in the world again out of the present poverty and deprivation and hopelessness is to have a country of our own. And we have put all the statistics together. When the materials that our intellectuals are putting together for this purpose begin to hit the world will marvel at our tolerance. Wọ́n rí àwọn ẹgbẹ́ mi abroad tó ń gbèrè lọ kí lẹ́yìn náà ń wà kí lẹ́ ṣe rìn tó jẹ́ pé gbogbo ẹni dàrú bí eléyìí ẹ̀dẹ̀ jókòó síbẹ̀ why? Jókòó síbẹ̀ mọ́ o. Jókòó síbẹ̀ mọ́. Àwọn tó bá ṣì ń sọ pé àwọn rí jẹ báyìí lókùn dẹ́ káwọn rí jẹ àbí pé kò tiẹ̀ yé wọn tó bá yá àmàmà yé wọn o. The train of Yoruba self-determination has left the station, the train station. It is heading now towards its goal. And from the way we are seeing things, not look as if the goal is far away. We will help to speed it up as it goes along. That is it. Thank you. Ṣé bàbá, àwọn ọmọ yín ní ká béèrè pé ṣé ìbáṣepọ̀ tó dán mọ́rán wà láàárín ẹ̀yin àgbààgbà yòókù gbogbo ẹ̀yin bàbá tí ẹ̀ ń sọ̀rọ̀ nípa pé ká dá dúró yìí? Ṣé ìbáṣepọ̀ tó dán mọ́rán wà láàárín yín àti àwọn ọlọ́ba? Wọ́n ní kí n béèrè tó yẹ kí n lọ sí orí àwọn ọmọ wa tí wọ́n jà fún EndSARS ló máa kàn lẹ́yìn ìbéèrè yìí ṣùgbọ́n wọ́n ní kí kọ́kọ́ béèrè lọ́wọ́ yín wípé kí ni ìbáṣepọ̀ tó wà láàárín ẹ̀yin lọ́balọ́ba àti àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá? Ṣé ìbáṣepọ̀ yín dán mọ́rán? Wọ́n ní kí n béèrè lọ́wọ́ yín. Ẹ ṣé bàbá. Ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ ti àwọn lọ́balọ́ba. Ẹ jẹ́ kí n sọ ti àwọn lọ́balọ́ba. Kò sí nǹkan tá à ń ṣe tá a fi san àwọn ọba wa o. A dẹ̀ mọ nǹkan tó condition wọn tí àwọn ò fi lè máa jáde máa sọ̀rọ̀ bí tiwa. Ipò wọn ga púpọ̀ jù. Ipò wọn ga kí àwọn ò lè jáde máa sọ̀rọ̀ bí èmi àti wọ́n ṣe lè máa sọ̀rọ̀. Kò possible. Ó dijọ́ tí a bá ṣètò tó di wípé a fẹ́ negotiate láti kúrò negotiating around the negotiating table.
we must make sure that the Yoruba delegation to Wambe will include some of our highest of us, because they are the persons who can talk for us with authority that no other person has. But as of today, we cannot ask them to talk for us. That's it. But are we close to them? Absolutely, we are close to them. One young Oba said to me something very funny about around the time that we were celebrating Kiriji anniversary, Kiriji treaty anniversary. Yeah. He said, Baba, and communist school, and he's a big but in bad day, I fear Mamma of you. Ọmọ mi ni lóòótọ́ ṣùgbọ́n tí n bá dáàfin mo máa dọ̀bálẹ̀ ni. Ọ̀rọ̀ tó wá ń sọ fún mi wípé ọmọ mi ò bàbá, ẹ̀yin lẹ kọ́ mi ní school, ẹ̀yin lẹ tún kọ́ mi ní university. We are all solidly behind you. Tẹ́ni ká tọ́ sókè, ìtẹ́bá ní kéèmí ọmọ yín kí n tọ́ sókè. Mi ò ní bèrè how high o mi ò ní bèrè pé why, màá máa bèrè pé how high lẹ fẹ́ kí n tọ́ bàbá. Àmọ́ kábíyèsí ẹ má sọ orú nǹkan bẹ́ẹ̀ lẹ. Ẹ̀yin ni bàbá wa, àwọn ni bàbá wa o. But they are our father in a very constructive manner. And we are proud that when the time comes, they will be solidly behind their Yoruba nation. There is no doubt about that. Ẹ má jẹ́ ká máa bú wọn torí pé wọn ò sọ̀rọ̀. Àwọn ọmọdé kò yé àwọn ọmọdé. Wọ́n máa bú wọn, wọ́n máa sọ̀rọ̀ sí wọn lórí social media. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká máa yé àwọn ọba wa sí. Nǹkan tí àwa ń ṣe táwa ń sọ, àwọn ò tí ì lè ṣe, wọn ò tí ì lè sọ báyìí. Ìgbà kan bọ̀ tí wọ́n máa lè ṣe, tán máa bọ́ síwájú tó jẹ́ àwọn là á máa tẹ̀lé wípé kó máa bá wa sọ, kán máa bá wa ṣe. Nítorí náà ẹ jẹ́ ká ronú ọ̀la yẹn, ká má ronú ti pé wọ́n ń dákẹ́ lẹ́nìí. Àwọn ni bàbá wa o. They are the highest of the political history and culture of the Yoruba nation. They are the people who will form our greatest ambassadors very soon in the negotiation for our determination. We are not going to fight a war. We are going to negotiate our way out of Nigeria. And for us to be able to do that, we must preserve our Obas in the uttermost dignity possible. That's àwọn ọba nìyẹn. Àwọn àgbààgbà wa tán ti ń ṣe politics tí a mọ̀ ní bàbá wa náà ni wọ́n. Gbogbo wa là ń jà fún restructuring. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ restructuring mò ń jà fún náà títí di bí ọdún láìpẹ́ sẹ́yìn. Articles mo kọ náà ti publish nínú Tribune, nínú Nation, those two papers under different pen names are more than 450, and most of it about the justification, the need, and the advantages for restructuring. So restructuring ni gbogbo wa ń sọ. Restructuring ni kì í ṣe Afẹ́nifẹ́re nìkan, àwọn bàbá wa tó wà láfẹ́nifẹ́re nǹkan tó ń sọ nìyẹn. Bọ̀ kì í ṣe àwọn nìkan, gbogbo wa náà là ń sọ. Ṣùgbọ́n ọ̀rọ̀ máa ń dojú ibi tí èèyàn máa ń wò wípé kí ni mò ń ṣe yìí? Ṣé eléyìí make sense? Kò make sense láti máa sọ̀rọ̀ restructuring náà. Kíní nǹkan tí ò jẹ́ kó make sense mọ́ ni. Broadly, in a general sense, àwa ní south, southeast, southwest, and àwọn ará middle belt à ń wá restructuring so that we can return to a truly federal system. But àwọn èèyàn wa ní northwest wọ́n wá restructuring. Now here is the thing, kì í ṣe pé wọ́n lágbára láti sọ pé nǹkan táwọn bá fẹ́ nìkan ni, but nǹkan tó wà ń bẹ̀ ni. The power of democracy is in what the minority does after in the debate. If the minority say this country is going east, and if the majority says this country is going east, and the minority says no, we are going west, nothing will happen
unless the minority agrees to surrender to the wish of the majority. Nothing. That's the power of democracy. If the minority refuses something, you can do, except to start a war. That is it. In Nigeria, the minority says we will never agree to restructuring. I had to answer some of the northern elite in an article about 3 years ago, when they were threatening that rather than accept restructuring, we will go to war. And I answered them in a long article that was published under my name, Nigerian Thoughts, in the Nation newspaper. Yeah, there is no democracy here. The majority may say what they want. The minority is never going to surrender to them. And the only option would be if you insist that what the majority wants is what you want to do, to start war against the minority. And nobody wants to do that. So it is not going to happen, no matter how much noise you make about it. That's the first thing. The second thing is this. Even if restructuring happens today, restructuring lady, kò wúlò mọ́. Kí ni ìdí tí ò fi wúlò mọ́? Látọdún karùn-ún làwọn Fúlàní náà ti ń sọ pé àwọn náà ní gbogbo ilẹ̀ Áfíríkà, Nàìjíríà, pé wọ́n máa lé gbogbo wa kúrò lórí ilẹ̀ wa. Wọ́n ti ń rán àwọn herdsmen kó lọ máa ba oko jẹ́, kó máa destroy villages and so on. Táwọn ọ̀pọ̀lọpọ̀ náà àwọn àgbẹ̀ wa ló ti sá kúrò lórí oko tí wọ́n fi lóko mọ́. The purpose is to destroy the economy of our land, so that we will become like Almajiri in Yoruba land, and so that they will be able to take over our land. They say in January 2019, I was a member of the delegation that the Yoruba leadership of Western Nigeria sent to Benue State after the Fulani had attacked Benue State on January 1. On January 5, we Yoruba leaders, led by Chief Adebanjo, and with me as his assistant, 4 of us, went to join with 4 people from Middle Belt, 4 people from South-South, 4 people from Southeast. We met in Abuja and chartered a jet to go to Makurdi. And when we got there, the governor had gathered all the elite of Benue State to meet us in a large hall. So we greeted them. Our father, Chief Adebanjo, spoke for us, for the Yoruba nation. And other people spoke for their own nation, 4 leaders of delegation. And when the governor answered, he said, I want you to listen to this very carefully. He said, we of Benue State thank you all for coming to commiserate with us, but I'm sad to let you know now that what has happened to us, with about 70-something people killed, about many villages destroyed, and so on and so forth, on New Year Day, is a little thing compared with what is now facing us, what is now coming. So we brace ourselves to hear, what is he talking about? So he drew a letter out of his hand, out of his pocket, and he started to read to us. He said, these people who came to kill us like this on January 1 had sent a letter to us in December to say they were coming to kill and maim and destroy in our land. We have given the letter to all the authorities of Nigeria, but nobody had done anything. Now the same people, between their killing of January 1 and today, January 5, they have written another letter to us. And so here is the letter. The letter said, Mr. Governor of Benue State, we see you are carrying out mass burials and national mourning. But what has happened to you is a little thing compared with what is coming. We are coming to kill, to maim, to destroy in Benue State. And the problem you have with us is that your various ethnic groups, the thieves, the Jokun, and so on and so forth, think that the land they live in is their land. It is not their land.
The fact that they have lived in it for thousands of years does not matter. It is not their land. Allah has now given it to us, and we have a reason to take it. And we are not talking about the ethnic groups in Benue State. We are talking ethnic groups in all parts of Nigeria. We are going to, all those Yoruba, Igbo, etc., we are going to drive them off their land and take over, subdue them. Whichever does not want to surrender, we will wipe out. And so, we have accumulated money and weapons for that war. And we have asked all Fulani people in all parts of West Africa to come and join us in taking over the land. And if you think your federal government will defend you, you are making a big mistake. Your federal government cannot defend you against us. That is it. That is the message. Whoever thinks that all these Fulani something say, oh, Katu Hada. No. The Katu Hada is the front line of an army that is coming, intending to conquer and take over Yoruba land, and we will never allow it. That's all. It's as simple as that. So, Thank you, sir. My big query to those who want restructuring is this. If restructuring is done today and we have our region back, does that prohibit the Fulani from coming to our land? They will still be Nigerians. That's their claim. We are Nigerians and we can go anywhere we like. They will still be Nigerians and they can come everywhere they like. And we will still be in the same type of trouble. So restructuring is no longer sensible. It's no longer meaningful. The only thing that is sensible and meaningful now is that we must separate ourselves from a destructive development and make our people free again. That's all. That is all. But fortunately, our people are now beginning to recognize what I'm talking about. About 6 weeks ago, we held a summit. And I was invited there. I went to attend this. I was like a minority that day because I said, my brethren, let us stop talking about restructuring. And I gave my reasons. Yes. And I said, the only possible thing now is that we must find our way out of Nigeria. But when the majority carries the day, when they wrote the communique for that summit, the communique said that we had agreed that we will be fighting for restructuring until October 1 this year, all of us, and that after October 1, if nothing is happening about restructuring, then we will all join together to begin to seek our self-determination. I'm sure I remember that many of you thought I was, why? Baba, why did you go to that type of conference where they are talking of, I said, let it be. Because I knew that the conditions would favor us. Now the conditions have favored us. October 1 came. Not only is nothing happening about restructuring, the federal government has come out with a clear statement that there will be no restructuring. So, on October 4, I began to call our fathers to tell them, just in anytime restructuring until October 1, self-determination. So now what we should be doing is fighting for restructuring. And it's fighting for self-determination. And so a few days ago, another summit was held at which we are now agreed that we will be fighting for self-determination, that we will find a way to hold a referendum, and so on and so forth. So the goal is clearer in front of us, and the road to it is clearer. I don't know how much the other groups will contribute,
But I take it that we in Ilana Omoodua are now giving a big weapon to move forward towards self-determination. We are now sure that we can talk about self-determination without being contradicted by our own men of our own blood. That we can go before the powers of the world to promote self-determination for the Yoruba nation without the fear that some of our own brethren at home will be throwing, will be shooting arrows at us. So I want to say congratulations to all of you abroad. The road is clearer now. The road is clearer now. A couple of days before the summit, I had been trying to reach the Ààrẹ Ọ̀nà Kakanfò, and I couldn't reach him. But some of you abroad found a way to bring us, both of us together, and so after that, we finally reached each other, and we talked. And Goyega Adejuma, who speaks for Afenifere, was also called onto the same telephone by the Ààrẹ Ọ̀nà Kakanfò. Actually, he called me. When I picked up the phone, he said, "Oh, Baba, hold on, your son Adejuma, Goyega is here." So I said, Goyega, ọtí ń bú bàbá ẹ̀ káàkiri láti yẹjọ́ ó ní ẹ̀yìn náà nìkan láti lè bú yín, a lè bú yín lójú yín. Mo ní bẹ́ẹ̀ ni, ó bú mi náà, iṣẹ́ tí a ní ṣe ó ti délẹ̀ o. Ó dẹ̀ ní bẹ́ẹ̀ ni bàbá, iṣẹ́ tá a ní ṣe ti délẹ̀. Sọ Ààrẹ Ọ̀nà Kakanfò wá gba tẹlifóònù lọ́wọ́ ẹ̀, àwa jọ sọ̀rọ̀. Inú mi dùn jọ́ yẹn tó jẹ́ pé kí n tó sùn lálẹ́ ẹjọ́ yẹn mo lọ send message sí Ààrẹ Ọ̀nà Kakanfò pé listen, you and Goyega have given me one of the happiest days of my life. The road forward to the salvation of our nation is now clearer ahead of us. Thank you very much. So that's the situation. You will be hearing more and more. On my part, I promise, I vow that I will do everything to make this a reality. I will make working with the other nationalities a reality. With the other groups. I am not advocating, I have never advocated that we Yoruba people should join together in one single large organization. I don't think it will work. We are Yoruba. We are Yoruba. We don't behave like that. It's better to let there be the organizations and let all of us be talking about our self-determination. In fact, in my view, it is more powerful to have tens or hundreds of organizations screaming self-determination here, self-determination there, self-determination in the morning, self-determination afternoon, self-determination night, than to have a single organization screaming it. That's my view. And I believe that we will find the inner workings of an agenda that will take us to our goal. I am sure about that. Inú lérò pé inú gbogbo wa dùn nítorí aláti kò ń ṣe pé kàn jáde ló sọ pé bàbá sọ pé ọ̀pọ̀lọpọ̀ nínú ń béèrè bí ètò ìṣèjẹ ń béèrè lọ́wọ́ bàbá ṣe parí bàbá ọ̀gá ní àdéhùn fún ara wọn láì ṣe pé mo wọ wọn. Tẹ́tí rẹ pọ̀ eléyìí tí ń ṣẹlẹ̀ ó ti lọ́jọ́ méjì mẹ́ta tẹ́ẹ̀mù sí àwa kan mọ̀ sí wípé àárín wọn òun náà lẹ tún ti gbọ́ yìí tí bàbá dẹ̀ sọ wípé kárìn kan á pọ̀ yẹni àbá ní 10 or hundreds of groups inú wọn dùn sí ṣé bí kí gbogbo ajá àti rọ́nà lọ ni ó fi hàn wípé ohun tí bàbá ń sọ òun ni bàbá Gani Adams ń sọ òun náà ni bàbá wa Gbóyèga Adéjùmọ̀ ń sọ so ohun wa ti kò ẹ̀yin tẹ́ ẹ̀ ń tẹnu ohun Yorùbá kò ṣe rí pé ohun wa kò tá a bá jáde láti máa sọ̀rọ̀ fún yín ìyẹn ò mí wípé iṣẹ́ òun lọ lábẹ́lẹ̀ àbí ohun wa ò kù bàbá wa ọpẹ́ là ń dú lọ́wọ́ yín
nítorí pé ẹ̀yin gangan ní èjìká tẹ́ ẹ̀ jẹ́ ká ṣe ó jábọ́. A dúpẹ́ lọ́wọ́ yín o, á ju yín ṣe, kò ní rẹ̀ yín. Ṣé ẹ mú nǹkan kan lẹ́gbẹ̀ẹ́ torí mo wà very very concerned about that. Ẹ mọ̀ pé nọ́ọ̀sì lọ́mọ, you must be drinking something. Nítorí wọn tá a kéré sí yín tẹ́ bí lọ́mọ, a gbé nǹkan tá à ń mu síwájú, mo fẹ́ kẹ́ máa mu nǹkan kan díẹ̀díẹ̀. Gbogbo ọmọ Yorùbá ni wọ́n ń dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ wò almost 500 ló wà níbi tó ń wò yín tó ń gbójú wọlé. Àwọn tí ò gbójú wọlé thousands ni wọ́n ní background tí wọ́n ń gbọ́ yín. Àwọn torí Facebook, àwọn tí YouTube ń gbọ́ yín, àwọn tí Twitter náà wọ́n ń tweet ẹ̀ káàkiri. Kò síbi tí wọ́n ti gbọ́ yín ní gbogbo àgbáyé. Mo dẹ̀ mọ̀ wípé inú wa ń dùn bá a ṣe ń gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ. Á ju yín ṣe, kò ní rẹ̀ yín bàbá, a máa rí yín bá. So níbi tá a bọ́rọ̀ dé yìí, a ti mọ̀ wípé ọ̀nà là fún wa. Kò sí gbódìdí níwájú ọmọ Yorùbá láti ṣán, ọ̀nà ti là. Tó bá wá rí bẹ́ẹ̀, bàbá, ní EndSARS tí àwọn ọmọ wa ṣe ní ẹnu ọjọ́ mẹ́ta yìí, a rí ohun tẹ́ ẹ kọ síta láti fi empathize pẹ̀lú àwọn tí ọmọ wọn sọnù nínú EndSARS yìí. Bàbá, bí mo sì ṣe ń bá yín sọ̀rọ̀ lọ́wọ́ ìyá Sátánà yìí ní yí, a sì wà ní gbogbo ìgboro BAM Central Center tí wọ́n wo EndSARS. Bàbá, ẹ bá rí nǹkan sí àwọn ọmọ tí ó sọ ẹ̀mí nù, tí wọ́n dẹ̀ ṣe kò sẹ́ni tó kú. Bàbá, gẹ́gẹ́ bí òbí, ẹ̀yin lẹ bí wa, àwọn ọmọ tá à ń sọ yìí àwọn ọmọ yín ni. Kí ni nǹkan tí àwa Yorùbá ṣe lápapọ̀ láti ran àwọn ìdílé tí wọ́n sọ ọmọ nù, àti pé báwo ni kí ni ìgbésẹ̀ tá a gbé láti lọ bá wọn kẹ́dùn? Ẹ ṣeun bàbá. Ẹ jẹ́ ká fún wọn láàyè torí wọ́n ń gbọ́ nǹkan tí mò ń sọ. Àgbọ̀ bàbá ń sọ̀rọ̀. Àmì wa ń sọ pé ẹnìkan kan ò kú. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń sọ pé òkú tán kó kúrò ń bẹ̀ yẹn ní òrùjọ́ yẹn. Àwọn àmì ń sọ pé ẹnìkan. Ṣé ẹ̀ ń gbọ́ mi? A ti ń gbọ́ yín bàbá mi, à ń gbọ́ yín sà. Ṣé ẹ̀ ń gbọ́ mi? À ń gbọ́ yín bàbá. Are you hearing me? Yes, Daddy. Ṣé ẹ ti wá ń gbọ́ mi báyìí? We can hear you. À ń gbọ́ yín sà, à ń gbọ́ yín bàbá. À ń gbọ́ yín. Ṣé ẹ̀ ń gbọ́ mi báyìí? Bẹ́ẹ̀ni sà. Okay. Nǹkan tí mò ń sọ ni pé èkínní ṣe gbogbo nǹkan. Ẹ má bínú ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká ṣe sùúrù. Àwọn ìbéèrè ṣe pàtàkì kí a gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ pàápàá sí àwọn ìdílé tí ọmọ wọn jáde láyé. Kí ni ìrànlọ́wọ́ tí àpapọ̀ ilẹ̀ Yorùbá tí à ń ṣe fún àwọn ìdílé wọ̀nyí? A dẹ̀ ṣì ń lọ sí àwọn ọmọ wa tí wọ́n so ṣéènì mọ́ wọn lẹ́sẹ̀ lọ́wọ́, tí wọ́n dágúnlẹ̀, tí wọ́n lọ sínú ilé wọn, tí wọ́n lọ ń kó jáde. Ẹ ní sùúrù fún wa, bàbá ń bọ̀. Ẹ ṣe àwọn bàbá fi ẹ̀mí ìfẹ́ wọn sí wọn. Ẹ ṣe púpọ̀. Ẹ má wàá gbàgbé, nígbà tá à ń retí kí bàbá kí wọ́n padà wọlé, rántí ó fún àpáǹsọ̀ ni ẹnu kíkan fo dúnyànmùyànmù kan lẹ́nu, kí sáàdì wo la fẹ́ máa gbọ́? Ẹnu òfo ń dúnyànmùyànmù
tó bá rí bẹ́ẹ̀ Gofundme yìí òun ni wọ́n bá wa pin sí orí both Stage and Crystal African TV ẹ lọ bá wa fowó tó tówó sí fún àlàáfíà yín fún àlàáfíà wa fún àlàáfíà ìrandíran ilẹ̀ Yorùbá ni ẹ gbọ́ ìlérí àwọn tí ya pápá àwọn Fúlàní tí wọ́n sọ fún wa wípé àwọn làwọn nílẹ̀ ibikíbi làwọn lè lọ káwọn dẹ̀ gbà á nígbà tí àwọn bàbá wa láwọn lọ síbẹ̀ gbogbo ẹ̀ ni wọ́n ṣe lálàyé fún wa ṣé ìyẹn ò ti tó fún wa láti sọ pé kò sí ohun tó ń jẹ́ restructuring àti ẹ̀fẹ́ máa gbọ́ ó dàbí pé ẹnu ẹni tá a bá ti gbọ́ ń sìn a máa pariwo lé wọn lórí ni wọ́n ti ní ká má bú àgbààgbà ká má rúdù sí wọn à ń lọ sí ilẹ̀ Yorùbá ọmọ tán bá tiẹ̀ bí nílé rẹ̀ kò ní rúdù ságbààgbà tí wọn bá jáde àwọn ọba lọ́ba àbí àwọn onípò tó lórúkọ tí wọn bá wá bá wa sọ̀rọ̀ àmọ́ ohun tí wọ́n ń ṣe lára ẹ̀ ni bàbá wa ti jẹ́ ká mọ̀ wípé ìbáṣepọ̀ tó dán mọ́rán wà láàrin àwọn àti Ààrẹ Ọ̀nà Kakanfò ló bá tán kí la tún fẹ́ gbọ́ kí la tún ń wá tá àti rí ẹ bá wa lọ fowó sí Gofundme ká máa múra sílẹ̀ yóò máa ń pọnmi sílẹ̀ dòǹgbẹ ni a nídìí oúnjẹ nìyísọ̀jù yẹn lọ ní ilẹ̀ Yorùbá ẹ lọ fowó sí Gofundme à ń retí kí bàbá wa tó ń darapọ̀ padà mú wọn nítorí òun wà lónìí ní láṣẹ pètè yẹn ní boiling point òun láṣẹ pètò yẹn ní boiling point wọ́n ní pátápátá là ń fọ́jú kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀ ojú àfọ̀ọ̀fọ̀ tán ìjà ló máa ń dálẹ̀ kó bá dìjà kó má bàa di pé àgbọ̀n nǹkan tó ń ṣẹlẹ̀ wọ́n láṣẹ ní kí bàbá wa sojú abẹ níkù wọ́n sojú abẹ níkù lọ́wọ́lọ́wọ́. So bí mo ṣe ń sọ lọ fún wa ẹ má bínú sí mi ẹni bàbá ń try láti reconnect ọ̀gá wa dẹ̀ ti ń pè wọ́n send messages wọn ò gbé mọ́ bóyá wọn ò reconnect mọ́ we are coming back ìwọ̀nba tá a gbọ́ lónìí ẹ jẹ́ ká fi sínú ká rò dáadáa wípé tá a bá tiẹ̀ dákẹ́ tá a sọ̀rọ̀ iṣẹ́ ń lọ kò dúró Odùduwà nation ó ti di gbígbà fún wa a dẹ̀ ní láti gbà á mo fẹ́ fi yín lọ́kàn balẹ̀ wípé iṣẹ́ ń lọ ní gbogbo ogun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé ní iṣẹ́ ti ń lọ nítorí náà tí àbá máa pariwo bíi ti tẹ́lẹ̀ ariwo ń lọ lọ́wọ́ bẹ́ẹ̀ ni iṣẹ́ sì ń lọ pẹ̀lú eléyìí tó ṣe pàtàkì awuyewuye tó ń lọ lórí ọ̀rọ̀ YWC àti ìlànà ọmọ Oòduà ó ti yé wa dáadáa ń sìn wípé kò sí YWC mọ́ ìlànà ọmọ Oòduà ló wà ìwọ tó bá ṣì wà nínú ẹgbẹ́ tí wọ́n pè ní YWC tètè lọ wá bó ṣe máa darapọ̀ mọ́ ìlànà ọmọ Oòduà nítorí pé kò sí ohun tó ń jẹ́ YWC mọ́ ẹ ti gbọ́ lẹ́nu bàbá sì ní olórí wa náà síbẹ̀síbẹ̀ ní ìlànà ọmọ Oòduà a dúpẹ́ pọ̀ lọ́wọ́ gbogbo yín tí ẹ wá ní òwúrọ̀ yìí tá a pè yín tẹ́ ẹ jẹ́ ẹ yà mí lẹ́nu nítorí pé mi ò expect pa máa pọ̀ tó yìí ẹ ṣé ẹ bá mi fi ṣọwọ́ kó lọ káàkiri gbogbo àgbáyé nítorí pé kí adití bá gbọ́ àṣẹ sọ̀rọ̀ létí ọmọ ẹ jẹ́ kí gbogbo èèyàn kan gbọ́ nípa ètò tá a ṣe yìí kí ó bá lè yé wọn kán lè fọkàn balẹ̀ Gofundme ẹ jẹ́ ká lọ sórí ẹ̀ kíákíá òun láti pín síbí yìí a lè sọ páàrí táyìn bá ti mu ẹ fi ránṣẹ́ sáwọn tó wà lórí kọ́ńtáàtì tí ẹ jẹ́ kó máa lọ bẹ́ẹ̀ mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín fún àkókò tẹ́ ẹ fi sílẹ̀ tí ẹ fi wá darapọ̀ mọ́ wa lórí ètò yìí mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Princess Yahweh Adé mo dúpẹ́ lọ́wọ́ admin wa abiwa pẹ̀lú orí adétù pápọ̀ ọpẹ́ púpọ̀ lọ sí ọ̀dọ̀ aláṣẹ iléeṣẹ́ Heritage Multimedia Television ọ̀gbẹ́ni Adé Thomas fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe àdúrà wa sí yín ni pé kò ní sun yín kò ní rẹ̀ yín a máa júṣe fún yín á júnà fún yín lágbára Ọlọ́run a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá ọmọ Oòduà gbogbo ẹ̀yin tẹ́ ẹ ti ń fọwọ́ sí Yorùbá Rescue Fund àtẹ̀yin tẹ́ ẹ tún máa fọwọ́ sí ọwọ́ yìí ò ní kàn sálẹ̀ àpò tó bá kàn báyìí owó lẹ máa mú jáde gbogbo aládùúrà pọ̀sẹ̀ yìí ọ̀sẹ̀ ayọ̀ ló máa jẹ́ fún yín mò ń bọ̀ lọ́la
lágbára Ọlọ́run tí Ọlọ́run bá dá mi sí tó dá yín sí ojú yín ò ní fọ́ àárẹ̀ ò ní ṣe yín àtúpàdé lórí Crystal African Television ní ọ̀la ní dédé aago 6 títí di ìgbà yẹn tí a ó tún máa ríra wa ẹ má gbàgbé ẹ fi sí ọwọ́ òsì yín kò sí ohun tó ń jẹ́ YWC ẹ má jẹ́ kó fi búrẹ́dì kó yín lómi ọbẹ̀ ìlànà ọmọ Oòduà ló wà àti wípé ìbáṣepọ̀ tó dán mọ́rán ó sì wà láàárín gbogbo àwọn bàbá wọ̀nyí kò sì sí èèyàn kan ṣoṣo ló ń gbé communique pé wọ́n yọ bàbá Akintoye kò sẹ́yìn tó yọ bàbá Akintoye olórí wa ni wọ́n máa jẹ́ títí láéláé tó láti ọ̀dọ̀ tèmi ọmọ yín àbúrò yín Erelu Táyé ṣe ti ṣẹ̀rí ọlọ́fin yèyé orí adé ti fún ọ̀rọ̀ lù mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ kí yín mo kíra mi lè má kíra mi nítorí àwọn kan bíi heritage wọn máa ń jẹ́lọ́ọ̀sì ní gbogbo tí bá ti ṣe ló ń wù wọ́n ṣe kò dẹ̀ ṣẹ̀ṣẹ̀ inú ẹ̀ òun ni wọ́n ṣe ń kira wọn àwọn náà ti ń pe oríkì kò ṣe nǹkan kan èmi gángan lèmi wọn ò ní fẹ́ lòmíì ṣe mí èmi láàrin gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ bí ẹni ẹ̀gbẹ́ ń dùn èmi lọ́mọ ajílàlẹ̀ ẹ̀ṣọ́ àfojoojúmọ́ dára bí egbin ọmọ ẹ̀wọ̀n kìtìpá àjẹsà ẹ̀wọ̀n má jà kíjẹ̀ṣà má dẹyọ ọmọ oníṣu àrògùròbẹ ọmọ olódò oko ọmọ àrìnmọ̀nà gbé sínú àgbàdo ọmọ amọ́mọlọ́mọ wálé wá jẹun ògùdù ìra olé arọ ọmọ ògún rírọ ọmọ ògún àìrọ ní kí má kì í jù bẹ́ẹ̀ lọ títí di ọjọ́ mi ọjọ́ rí pàápàá lọ́jọ́ ọ̀la tí a ò ní ààyè láti ti sọ̀rọ̀ báyìí ire lójú owó ń rí ó dìgbà ká tún ríra. Ladies and gentlemen, the national anthem of the newly formed Ududuwa Nation.